Ó dáa mo mà tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ní àti wọ́rọ̀ àwọn tẹ́ ẹ rí àwọn battalion tẹ́ ẹ rí tí wọ́n pọ̀n tẹ̀léra wọn yìí wọ́n ní àwọn ni wọ́n ti deploy lọ sí inú oko Kwara Kayama ní local government wípé n tí ó gbà làwọn ó fún o àwọn ò ní wo àwọn aráàlú ràn mọ́ o ṣùgbọ́n ẹ mọ́ ti jà á fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí à ń gbé sẹ́nẹ́tọ̀ tó represent ibẹ̀ gangan bọ̀ òun náà lọ ó sọ tójú rẹ̀ rí ó sọ pèsè tí àwọn ìjọba náà ti bẹ̀rẹ̀ sí ní pèsè àti ìgbésẹ̀ tó ti ń gbé. mo ní ó dá o ẹ sáà mọ dúró lórí ìgbésẹ̀ kán mọ̀ jẹ́ àwọn èèyàn gbé kán mọ̀ pa àwọn èèyàn lábẹ́ yẹn ẹjá kó bẹ́ẹ̀ já gbọ́ testimony arákùnrin ẹni tó rí kó yọ wọ́n gba ransom lọ́wọ́ tiẹ̀ ṣùgbọ́n ó jẹyà ó jèwé ìyá. Only give a reduction of 2 million and I will bring 18 million, nothing less than that. I was still there, no ID card. And I brought it out. When they saw it, I actually believed that actually it was true. They asked me again if I'm a pastor. And I said, no, but I'm a child of God. And they started asking me questions. They started searching my phone. They searched on my phone. They saw where I snapped in the church. They said, you said you are not a pastor. Where do you? I said, I'm a Christian, but I'm not a pastor. And they went in, just all the things that actually took home, the bread that I bought. They opened the bread. They started eating. They cut for me. They said I should eat it to show if anything is there. And I ate. And they said I never knew that the bread I bought today, it was for them. And they were eating it. And they asked questions. They said, in fact, it was God that actually brought me to their way, that they never expected they are still going to catch somebody today. And that is what they are looking for. So where they were still saying those things and all that, asking me some questions. And before I know again, because we actually they just hide on the plane. Before we know again, they also took another journey again. They started taking me from one ear or the other. ẹ wo kí n tó gbàgbé abẹ́ẹ̀rí ìṣẹ̀lẹ̀ yìí ni à ń bọ̀ o yóò sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí o bọ́n ṣe dè mọ́lẹ̀ wọ́n ti fẹ́ máa lọ bí ìgbà tí ọdẹ ti dẹ̀gbẹ́ títí tí ò rẹran pa tàbí apẹja tó ti wà lódò létí òkun létí odò tí ò rí ẹja pa wọ́n ní àwọn fẹ́ máa lọ ní ó kó sọ́wọ́ àwọn pé Ọlọ́run ló láwọn ò rí mu imagine. To sleep, they tie my hands. See the way they were tying my hand all the time. Anytime they want to sleep in the night, they will tie my hand. I will just be there throughout the night. I will not sleep because they will tie me to the tree. I will not be able to shake even when there's mosquito or anything at all. I will just be feeling the pain biting me, but there's no way I can even shake my hand or scratch it because they just tie my hand, tie my leg to the tree. So there's no way, there was no way I could even shake. So that was how every night I was passing through. And the first night when they started, they asked me to call my people. I called my elder brother, and they asked me to tell him that I'm in the hands of a kidnapper. I should bring 15 million, which my brother was there. We were hearing me. They were put the phone on the last speaker. They were hearing what I was telling my brother, what they were saying to my elder brother. And then they say it's 15 million. They started with that. And after I called my elder brother, I called my pastor again. I said, I'm in the hands of a kidnapper. This evening, you should help me. You should be praying. And after which, I also called some of my colleagues in the school. I told them that I told her what they were saying to my elder brother. And then they say it's 15 million. They started with that. And after I called my elder brother, I called my pastor again. I said, I'm in the hands of a kidnapper. This evening, you should help me. You should be praying. And after which, I also called some of my colleagues in the school. I told them that this is the situation I am now. They should just keep me any way they can also support. And that was the first night. The second day again, they started negotiating again. They said, if I cannot bring the 50 million, they will bring it down to 20 million. And that 20 million, they will only give a reduction of 2 million. And I will bring 18 million, nothing less than that. I was still there. Sometimes they would just come and hit me on the head. And all that. That was what they were doing that day. And my elder brother was still calling them, talking and all that, negotiating with them. And one of his friends and all that. That's why that the negotiation was not possible that day. The next day, which because it was a Thursday, they kidnapped me, 22nd of January 2026. So Friday they did the negotiation. On Saturday again they did the negotiation. They were still there. They now brought it and that's okay. If you cannot pay, they didn't even say that, but they were still standing on that 18 million even now on that on Saturday. It was when the evening was actually going down. They now said, well, on Saturday or Sunday it will be my last day. They will give to me. If the money will not come or did not come, they should just forget that they are brother. So that was Sunday. Because of the suffering and what I went through, they just tied me that night. And it was so painful. And the rubber and everything they used on me, my heart was swollen and everything. Even when I was shouting, telling them that this thing is painful and all that, they didn't even answer me. They said the only time they are going to remove that thing will be the daytime.
So I have to stay till they done. And they came to remove it. And I said, 10 million, I should tell my brother today that he should provide the 10 million. So I was now crying in the morning, telling my brother that whatever he can do to get that 10 million, he should just do it and get it. And also call my friends, my colleagues, I told them that, please, anything they know they can do to just help me out of this place, they should do it. See what those people are saying. And the suffering now, the way my hand is ever swollen and my leg is swollen, so I cannot bear it anymore. So when they heard my cry and everything, they were now like looking for a way to source money and all that to bring that day. And it was towards in the evening, that same Sunday of it, my brother now called me that they are coming with the ransom money. So after which now they now prepare for where we were residing that night, because they were taking me from one place or the other. It was not the first place they started. Every night they would move me. Every night they would move me. Every night they would move me. That was how they were moving me from one place or the other in the middle of the night. So it was that Sunday in the evening that they started bringing me out. I was now coming out till where they told the people that was coming to pay the ransom to meet them. And the people that was actually coming for this ransom, they were the Nigeria Vigilante Association. That is Nigeria Hunters Association. That is Anebete branch. They were the one that was actually coming to pay the ransom. So they came with my elder brother who brought the money to them. And the other. abẹ́ gbọ́ ara mi sì ń ṣe gírì ó ń bù máa sọ ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ ju bẹ́ẹ̀ lọ ní tí ó kan ọmọ olóró dẹ́ntiyan náà ni wípé káwọn pín gift kiri mú lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá kò yé mi gan lórí ọ̀rọ̀ wọn àmọ́ ẹ jẹ́ á kó ńbẹ̀ já gbọ́rọ̀ lẹ́nu Wike ti kọ̀nfàmù wípé òun àti Fubara ti rí Olódòdẹ ṣùgbọ́n tí Olódòdẹ sọ rẹ̀ wípé kí àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin Rivers kán rè ṣiṣẹ́ wọn bí constitution bá ṣe gbà wọ́n láàyè. Lẹ́rù bá tún bà mí wípé àyà ṣé wọ́n máa impeach Ọ̀gbẹ́ni Fubara ni àyà ní kí n lísìn kí n mọ́ sọ̀rọ̀ mọ́ mo ní kí ló dé ó ní ta ló mí gúlegúle yẹn ṣé wọ́n lé eégún lé Wike débì ni mo ní Wike ní mí yìí o so wo BP rẹ̀ sá. Since last night to this afternoon that the president have to yield to broker the gift between you and your successors with the person that they have to follow you to your house and bed. Can you please shed more light? I didn't know you were there to know that. All I can tell you, yes, Mr. President has been very kind to the people of the state. If there seems to be a problem between the legislature and the governor, and as a father, he really has to intervene. I remember this is the second time Mr. President is intervening. I believe, by the grace of God, this will be the last time. I believe that the Assembly, I've told them to do the needful to obey Mr. President, which I know they will not hesitate. And I also believe that the governor will carry out his own part to make sure that this is the final time Rivers people will begin to hear this kind of discord. So that is it. For me, this project is very important considering the person who conceived it, my Oga, Honorable Minister. He had a very big vision. He believed that if I achieve this project at record time, Rivers people will be happy with me. Adúpẹ́ o wọ́n ti ṣètò ẹ̀ jẹ́ kó ń bẹ́ẹ̀ já wá dé Ládìpọ̀ níbi tá a gbọ́ wípé wọ́n ní àwọn ìjọba ìpínlẹ̀ Èkó rè tibẹ̀ pa. Now go around, now could see many things. I'm not going to negotiate the income. This one, they don't lock them everywhere, seal up. All the Ládìpọ̀. They see everywhere. I'm not going to I even say 20 van jibu atamoto na kola Tony media. I'm not talking say the book tamoto mo. No way. O kan na je ya de. Ariwo òbòsí ni wọ́n mú bọ́nú mo ní tẹ́lẹ̀ nǹkan àwa náà ti ń retí wọ́n pariwo ṣé bó ṣe dáre àwọn náà padà dé tán sọ wípé Èkó dọ̀tí ta ní dọ̀tí ewu gbogbo bí ìbòsí rí ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jọ ẹ jẹ́ wo kíní tó wà lókè táwọn èèyàn pín kiri Nàìjíríà ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n wọ́n ní àwọn èèyàn ò mọ̀ tó ṣẹlẹ̀ gangan àwọn èèyàn ní dóòmù àwọn kan ní dóòmù àwọn kan ní eclipse kíní kan solar kíní kan ẹ gbọ́ kí leléyìí bí òòrùn bíi mẹ́ta ni mo mọ̀ ń wò tí ń reflect òpin ayé wọ́n ní sáyẹ́ǹsì ní àyà. ó dára ẹja fẹlẹ́ ìtọ́yín lẹ́nu wò lórí ọ̀rọ̀ ti protest ibi tí ọ̀rọ̀ dádé dúró Sowore wà ń bẹ̀ Peter tá a mú wá lánàá náà wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni ta ló tún wà ń bẹ̀ Amechi náà mọ́mọ́ rẹ̀ wà mọ́ láwọn olóṣèlú náà ti mọ́mọ́ wọn lọ protest ó dà bẹ́ẹ̀ ní tà ń fẹ́nu ṣùgbọ́n ẹjẹ́ agbọ́ lẹ́nu arákùnrin bẹ́ẹ̀ náà ni ká wá fi ọlọ́pàá kan hàn yín tí kámẹ́rà ká tó ń lo iPhone 17 tuntun cháchá làwọn èèyàn wá ń bí pé bolo ti rí èlò ń sálárì rẹ̀ mo lọ́gàá mọ̀ ni wọ́n ní gbogbo owó tí ń gbà ò tó. I will tell you what happens in some climes. India, population of 1.4+ billion. Yeah.
voting population of 940-something million, right? They have some semblance of this. What can we learn from it? Indians' voting method is simply, you go to the polling unit and you vote electronically. Now, they disconnect their system. Their systems are geolocated to particular polling units. So they disconnect it from all internet. So there's no internet in it. They vote and it is transmitted there and then on the system. But you cannot tamper with it after it is done. Then this system then goes to the collation center. In our case, our ward collation center. And when it gets to the collation center, is when it's then uploaded to their system using the internet, because they don't want interference or manipulation using the internet. Now, IREF or Beavers have the capacity to work offline. Yóò sì dá fún ìwọ engineer yìí tá a fẹ́ fàyọ ń bẹ̀ gangan nìyẹn wípé kíní IREF tán pín tán sọ pé wọ́n lò ní 2023 yẹn wọ́n ló ní capacity láti ṣiṣẹ́ offline. Ó kàn dàbí fóònù tá à ń gbé kiri náà ni bí ò bá sí data ń bẹ̀ ìyẹn ò sọ pé kí ìpè mọ́ wọlé. Bí data bá wá kún ìpè orí WhatsApp ó fi ráyè wọlé, mídíà ó fi ráyè wọlé, multimedia ó fi ráyè wọlé, ṣùgbọ́n ìyẹn ò sọ pé kí ìpè gangan tàbí SMS kó mọ́ wọlé. Wọ́n ní bí IREF ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Wọ́n ní kí wá ní wàhálà wọn àfi bá a ṣe gbọ́ tí Sẹ́nitọ̀ Uzor Kalu tó ràga fún wọn ní local government ní constituency ẹ̀ lọ́jọ́ sí lánàá náà ni tá a faga hàn yín. Wọ́n ní ló wá ní village tòun o pé kò sí nẹ́tíwọ̀kì ń bẹ́ ò bóun bá ti lọ ọbẹ̀ òun mọ́ ju fóònù òun mọ́ gbé fóònù sókè báyìí òun mọ́ gbé fóònù kọ́ igi ni làwọn èèyàn bá ní ayé ẹ ti bàjẹ́ ojú òsì tì ọ́ ó ṣe gómìnà ọdún 8 ó tún lọ ṣe senate bóyá second term àbí third term ní í ṣe ń senate ó sì wá jáde ó ní kò sí connection kò sí data kò sí nẹ́tíwọ̀kì ní abúlé rẹ̀ kí wàá ní o fẹ́ ṣe tán fẹ́ fi gbádùn rẹ̀ abájọ tán ṣe kọ àga onígi tán kọtì sí ọlọ́run. Àwọn aláòbí wọ́n rò pé àwọn lè lo ọgbọ̀n sápamọ́ sẹ́yìn kankan ni ṣùgbọ́n wọ́n ti bẹ̀ tó àṣírí ara wọn. Ẹ jẹ́ á tẹ̀síwájú ní tá a fẹ́ gbọ́ lẹ́nu arákùnrin láti gbẹ́ já lọ wo kánú àwọn ọ̀gá ọlọ́pàá sí ASP kan náà pè wọ́n tán ń lo iPhone 17 mo ní ó kéré nu ayé iPhone 17 kéré nu ayé oyè pọ̀ fọ́gà ẹ̀ jẹ́ kan lo iPhone 19. Báyìí fóònù tí wọ́n bá ti ní nẹ́tíwọ̀kì àbùṣebùṣe. Oh boy, see officer, big boy officer, say iPhone 17. Officer with steez. Officer with steez, say iPhone 17 for you. iPhone 17 okay. Hey, officer with steez. Finish that call, make I greet you abeg. Officer with steez. Officer dey hail you. Officer, I dey hold you, na me dey greet you. No, that's for the peaceful. No be all officers dey poor. Some of them are rich. Look at the hand. Later on, I go show you. We are not asking for more. Just our vote. Oh boy, see that police lady there. Just think. That one na police Only one vote where we get. Oh boy. Yeah. See that guy. Oh boy. Bro, it's not that serious now. Chairman, it's not that serious. We coming down. Oh boy. See as the chest out. That's the guy. Oh boy. Keep up like this. Yeah. Chairman, we coming down. It's not that serious. They buy for people. Your salary now, what the they make for one night for TikTok. It's coming down. 1 hour. Now, 1 lion, how much? 720K. You get them? Once they give fella 1 lion like this, now 2 more salary. I don't know how much they pay, but Okay, what do you want? What do you want? And who are you to see it? Huh? Who are you to see it? Yeah, vehicle inspection officer. Okay, are you bigger than the Federal High Court? Do you know 2 of you can be held in contempt of court? Prince L. Abel. Do you know you can be held in contempt of a court order? How? So you don't know there's a subsisting court order against you to leave the federal road, to leave every Nigerian road. You don't know? No, not federal road. Every Nigerian road. Did you hear me say every Nigerian road? Did you hear me say every Nigerian road? So are you bigger than the Federal High Court? I was sent by state government. You were not sent by any state government. I came out by my own. You did. Okay. So if you are held in contempt, then you will bring the state government. No, you are blocking the road. Not to question you because you are committing a crime. You think you cannot be questioned? You don't know you are committing a crime.
And if I don't go, what will you do? Stay here now. You don't know you are committing a crime? You have no business being on the road. You are no bigger than a federal high court. You have no business being on the road. Madam, I wasn't talking to you exactly. And I don't think you know any better than this man. So could you please go and stand aside? Go and stand aside. ẹjẹ́ kó mi ẹjẹ́ àbọ̀dì sọ̀rọ̀ bàbá Sunday Igboho pé mo ti gbúrò wọn ẹjẹ́ àwò bí wọ́n ṣe kọ̀wọ́rìn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ sí ilé bàbá olóògbé Muideen Ajani Bello bàbá dáadáa bó tiẹ̀ jẹ́ pé a mọ̀ pé mùsùlùmí ni wọ́n bẹ́ẹ̀ náà ni sheik ni ó tóbi jù àṣà mọ̀ pé àgbà ọ̀jẹ̀ nínú ẹ̀sìn mùsùlùmí ni hàn ọmọ sì ni bàbá Sunday Igboho jẹ́ sí wọ́n sì fi ìgbà kan ta bàbá Sunday Igboho nù bàbá náà wà mọ̀ lóore wípé ẹjẹ́ nǹkan sí ìyàwó àtọmọ tán fílẹ̀ ilé ayé bàbá wa ń sunkún ìyàwó náà ìyàwó tán fílẹ̀ náà ń sunkún bẹ́ẹ̀ náà ni àwọn tó wà láráǹdì wọn náà ń sọ wípé àgbà tẹ́ ẹ̀ sí àráǹdì tí bàbá sì wà láyé báyìí ni bàbá máa ń sọ wọ́n máa fẹjọ́ yín sun bàbá ṣùgbọ́n bàbá máa ń lé wọn padà ní wípé sẹ́ẹ̀ lè sọ lójú rẹ̀ ọmọ líle lọmọ mi lóòótọ́ ṣùgbọ́n ẹ̀yin ò dówe Yorùbá tó ní àìlé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́ ẹ fi Sunday mi lẹ̀ o ó wà dún bàbá wa wípé bàbá ti kú nígbà tí wọ́n fi gbòmìnira padà wálé. àwa náà mú mọ́ra ni aláìlázìm gbogbo ayé ló mú abẹ́ ti fẹ́ràn bàbá tó bí bàbá náà ti fẹ́ràn yín tó bàbá òní kò sí tí wọ́n lè sọ nípa olóyè ẹ fọmọ mi lẹ̀ èmi mo ní èmi mo bí gbogbo ń dá ìwé irọ́ ni nígbà òbá dé ló sàrẹ̀ fún mi wàláhì kò sírù nǹkan lọ́dọ̀ lè gbá tí yàrá bá gbé ọ̀rọ̀ olóyè wá sọ́dọ̀ báyẹn ọ̀rọ̀ kìnìkan ẹ̀yin náà sì ní bàbá rẹ̀ ẹgbọ́n ní ẹ̀yin náà àrògùn rẹ̀ ń rò nígbà òbá tí a tó ń dóhùn wí o lè sọ lójú ẹ̀ wá dé kódà Abbas bá ń pe Sunday fún mi nígbà bá sì dé ẹni tí ń ṣe àti tí ń sagbada lẹ́yìn ìlú gan wọ́n sọ pé ó sọ pé wọ́n sọ pé òun sọ̀rọ̀ rẹ̀ ìyàwó ẹ̀dá kòtò lọ yìí náà bẹ́ẹ̀ ìfẹ́ tí Ọlọ́run ní sí àwọn àti ìfẹ́ táwọn ní sí àwọn olùgbé ìjọba Nàìjíríà fún aláì bó ti rí nìyẹn ibi tí bàbá tí wá dá ní kò kàkà kò sí ní step mẹ́lẹ̀ máa gùn wọ́n dẹ̀ kò sí gẹ́rẹ́ sílẹ̀ tó pọ̀ gan ẹ̀dá bá ti wà nílẹ̀ ẹ̀ méjì bàbá gùn gan yàtọ̀ fún Tinubu pírísì bàbá wọn pírísì yẹn wà gòkè wà bá inú àwẹ̀ gan náà wà ní inú àwẹ̀ nígbà náà bàbá bá mi tọ́ bàbá wọn sọ fún mi pé Sunday ní bàbá mi Buhari tó wà ń bẹ̀ ọmọ pípẹ́ pé ọwọ́ rẹ̀ bàbá tó lọ́n fi bá mi tó láàrẹ̀ nígbà wà àbò tó lọ́n fi ṣe fún mi bàbá mi ní wọn ò ní gbòkè lọ́wọ́ Nàìjíríà ẹsẹ̀ rẹ tó fi ṣe kó bẹ́ẹ̀ náà ló fi tààrà ọlọ́pàá yẹn wà sábà fún gbogbo bàbá tí ìjọba kan gbógun tì nígbà náà tó gbé kan wọn dà láàmú wọn sábà bàbá wọn bàbá mi ìjọba bàbá ìṣẹ̀lẹ̀ bàbá ní ọbẹ̀ wọlé ni wọn fẹ́ wọlé ni torí pé mi ò bá wọn ṣe wọn dẹ̀ pèmí ọmọ bàbá làbẹ̀dà ní èyí dẹ̀ ń bú bàbá làbẹ̀dà mi ò lè bá ń ṣe ní wọn dẹ̀ fẹ́ wọlé ni ọmọ náà kò sí ẹ̀rọ pèmí bàbá wa ní ọbẹ̀ wọlé ẹ̀ mọ́ níbẹ̀ ni mo lọ́wọ́ rẹ̀ wọlé yẹn tó òṣèlú tí mo fẹ́ lọ́sìn bàbá ní kí dókò bàbá ní kí ajá wa sọ̀rọ̀ fún wa bàbá wa tó gọ́ọ̀mù yẹn bàbá ní lágbájá Sunday wà lọ́dọ̀ mi yẹn bàbá bẹ̀ sí bínú sọ̀rọ̀ ọmọ púpọ̀ ọmọ yẹn kò fẹ́ràn wa kò sétí gọ́ọ̀mù yẹn wọ́n máa pariwo lágbájá bàbá ní bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ ó fẹ́ràn Sunday jùlọ nígbà mi bẹ́ẹ̀ náà fàtí sàdúrà tí mo bẹ̀ lọ́hùn fún ọ di gómìnà ó sì di gómìnà ọwọ́ fẹ́ wúlé ọmọ tó súnmọ́ mi bàbá lò tẹ́ bàbá ní tó bá dẹ̀wò bẹ̀ lọ́hùn fún ọ gbogbo tó níbi ìjọba kó bàjẹ́ wọn lọ́wọ́ bàbá ní ma lọ ilé Sunday ìwọ ló ṣe tí ó fi fẹ́ràn bàbá ní ẹni pàkẹ́ jàmbá bàbá ní ìwọ tí o bá fẹ́ràn rẹ tí wọ́n ń pariwo ládọjà pé ládọjà ló fẹ́ ìwọ ni kó owó tí ládọjà ń ṣe fún kó fi fẹ́ràn ládọjà ìwọ ni kó ṣe tí o fi fẹ́ràn rẹ fún fún de yìí mo ti ní kó mọ lọlé rẹ ní sọlọ sùn àwa sọ fún ìjọba àyẹnjọ náà lọ àwọn ọmọ lọlé ẹ fọlọ sùn ní bàbá wọn yóò pé àwọn tàǹkà wọlé ẹ lógo àwọn nígbà tó bẹ̀ sẹ́ oníwọlé ẹ wọn lọlé ẹ lákọ̀ọ́lé mo retí pé wọ́n máa wo lóògùn ẹ̀ wọn wá mo retí dọ́kẹ̀tì wọn wá bàbá ní dọ́kẹ̀tà máa sọ fún àjàwà tó wọn wá wà bàbá ní kí wá bàbá lọ bá gọ́ọ̀mẹ̀ntì house bàbá ní mo fẹ́ràn Sunday jọ tí Sunday bá lẹ ti dúró lórí nǹkan wọn bí èmi pàápàá ọbẹ̀ tàkó sí bẹ̀rẹ̀ bí tọ́wọ́ ẹ̀kọ́ sí mi bàbá ní mo fún lówó ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ọdún 2017 2019 2016 bàbá ní mo fún lówó
bá Sunday jà wọ́n bá kọjú ìjà sí Sunday ọ̀parẹ́ ni lójú ẹ̀rẹ́ ni kèsì bẹ́lẹ̀ yẹn o tí gọ́ọ̀mẹ̀ntì tó kọ̀ bàbá tó bá lọ fẹ́ bá Sunday jà ọ̀parẹ́ torí mo bẹ̀rẹ̀ òun pàrẹ́ fún ẹ ọmọ tó lè sọ bàbá ni mo fún Sunday lówó tó bá Sunday jà ọwọ́ fún mi lówó ìjọba náà fún mi ní $1 million lóṣooṣù gbà títí wọn fi ṣe wọn bá bàbá fún bàbá olóṣù fún mi lọ wọn ní owó rẹ ní lọ́nà ọmọ fún mi $1 million bá yẹ ó kéré gan bẹ́ẹ̀ ni tó bá bàbá mo lè tó bàbá èyí tí o tẹ wọlé tó náà fún mi ní $1 million lóṣooṣù mo lè tó bàbá mi bàbá ní $1 million ilé $1 million àwọn tó ń fún kẹ́hìn wúlò fún ọ ọba ní Sunday ọ̀sẹ̀ tí ẹ̀ náà jẹ́ ọ̀fẹ́ làbẹ̀jà lọ́fẹ́ lọ́fẹ́ làbẹ̀jà ńkọ wọ́n wọ́n ti làbẹ̀jà ń dà fún tó fi fẹ́ràn làbẹ̀jà ó sì mọ̀ sí $1 million tí ó máa wọ̀ náà láti ṣe ọ̀nà ìyẹn lọ kí n tó wá fa èyí tí mo fà láyé Buhari kó tó sọ mí dẹ́ yìí bàbá yẹn wà mí wá kótó nù àyẹ̀mọ́ àwọn tí mo ṣe dáadáa fún tí mo sún wọn ju bàbá lọ́wọ́ wá mi wá bàbá wá mi wá ní ìlú ẹ̀ bàbá wá mi wá bàbá ní ìjọba tí ó fi ọlẹ̀ Ọlọ́run gbé wa ìjọba Buhari lè yóò fẹ́ fi ọlẹ̀ bàbá ṣùgbọ́n ìjọba tí ó fi ọlẹ̀ Ọlọ́run gbé wa tọ́ba yìí ti gbédé àyè náà bọ́ sí jáde láàyè lálàáfíà kó ìdúnà lọ́wọ́ padà lálàáfíà ṣùgbọ́n tọ́ba mi ń jẹ́ ń gbé ojú pé mi bá bàbá yẹn lé wọn ìyẹn fi ẹ̀kọ́ bọ́lọ̀ sí fẹ́ ló ṣe yẹn nígbà tá a gbọ́ padà wà ó yà wọ́n bẹ̀ sí lẹ́mbàsì pàápàá ọ̀fọ̀lọ́mùra ní àbájáwá lọ sí hospital big hospital kan ní Germany mo gba lẹ́bà pé ara bàbá wọ̀ ya kọ́ bọ́lá yẹn kọ́ pápá kọ́lẹ́sì kọ́lẹ́sì àkọ́ sẹ́ndẹ̀ mo ti pẹ́ àwọn ènìyàn bá sọ sọ́ba máa ṣe wá tọ́lọ́ba sọ pé ó dà lẹ́mbàsì ìjọ náà ó dà wọ́n lè tí wọ́n fún bàbá bísà sí ó tún pè òun rí bàbá àtẹnudọ́ bá tẹ̀lé wa ó tún pè mí pé àtẹnudọ́ tẹ̀lé bàbá gbogbo àwọn tẹ̀lé bàbá ní kápákì ìdánwò bọ̀ ó tún wá ń pè wá fún ẹ pé bàbá ó ti gbé bàbá wa mo ní ẹ̀jẹ̀ máa ṣe pè wọ́n kó wọ́n bí bàbá lọ́wọ́ àròjọ yẹn náà bàbá dá àròjọ yẹn bàbá. báwo ẹni bá mọ rẹ kó mi àṣẹ lọ ẹni bá ṣèkà kó múra síkà àtòrè àti ìka ìkan ò ní pé ọ̀rọ̀ yìí ó ti tó ròyìn lálẹ́ yìí Ọlọ́run ọba mọ̀ torí mò ń dà síwájú mò ń dà sẹ́yìn ní ìbáṣepọ̀ láàrin àwa ènìyàn ẹranko náà ń bára wọn ṣepọ̀ ṣùgbọ́n àwa ènìyàn burú ẹ wá wo àtìlẹ́yìn tí bàbá yìí ẹ gbọ́ lọ́n tóbi lórí ayé bàbá yìí kọ́lọ́n jọ̀ọ́ kó bá tẹ́ bàbá sáfẹ́fẹ́ rere kó bá mú erùpẹ̀ burúkú kúrò lójú wọn bàbá dúró ti ọmọ wọn ní nìṣó lọ́dọ̀ ìjọba tí ìjọba lòun fẹ́ wọlé èèyàn kí wọ́n ọmọ wọ́pọ̀ tó lè sọ fún ìjọba tàbí tó kó dá ìjọba lọ́wọ́ yóò dá lọ́wọ́ kọ́ ó tó bẹ́ẹ̀ mọ́ ọ̀yà mọ́ fún lówó ni ẹ̀ńtọ́ fẹ́ bá wí bàbá Bello yóò sì yẹ yín kò ní yẹlẹ̀ bàbá dáadáa kò kúrò lẹ́yìn ọmọ ẹ wá wo gbogbo ìrìn àjò yìí bàbá Sunday náà wọ́n gbìyànjú wọ́n ti ẹ̀ ń gbàgbé àwọn ìgbésẹ̀ tán gbé ẹni tó tẹ̀lé wọn lọ ló tún rán wọn létí wọ́n ní ẹni tí ó bá máa purọ́ yóò ní ẹlẹ́rìí wà ní ọ̀run ẹ rí i pé ẹlẹ́rìí wọ́n tún tẹ̀lé wọn lọ ẹ já mọ́ gbàdúrà fún bàbá yìí o ìrọ̀rùn gíní ìrọ̀rùn ẹ̀yà wá táwọn wá ìrọ̀rùn rẹ̀ náà tá a ní wípé sẹ́ Yorùbá nation lọ́ọ̀bì kankan òmìnira ọwọ́ Ọlọ́run ló wà Ọlọ́run sì ti ṣèlérí pé òun ò fún wa èèyàn kan ò lè dá dúró ṣùgbọ́n bọ́lọ́run bá sọ wípé bí ó ṣe ríre iná tí Sunday ó fi kọ́kọ́ gba òmìnira àyànfẹ́ yín ju Elédùmarè lẹ́ńtẹ̀ ń wò yìí mo máa ń tó gbà lọ́wọ́ tèmi gan mo máa ń stọ́ọ̀dì ẹni a sì ríra rí mo máa ń stọ́ọ̀dì rẹ̀ ni. ó dáa a ní í ṣe lásán. Jésù sọ̀tà gbogbo ayélujára kó wà tá ọ̀dà tó fi wà tá ìgbòdo owó nílà kìnnìún gbòdo àríwá jáwé oríjì oṣù olé níbi nínú ẹni tí ọ̀fẹ́ gbà ọmọ fi bẹ̀rẹ̀ kí àríwá gani lórúkọ tí a pè ọjọ́ wọn ló dé fáfọ̀n nígbà tí ń tìkọ̀lé ọ̀rọ̀ bọ̀ sí Ọ̀rúnmìlà níbi ayé tó ń lọ yìí Ọlọ́run ń ṣe gudugu méje yàrá mẹ́fà Ọ̀rúnmìlà ti jẹ́ ẹ̀tọ́ pa òfin àjẹsùn aláìwá gbọ́ pé Ọ̀rúnmìlà ló tó síbẹ̀ wọ́n mẹ́jọ òṣogbo orogbo ní ẹjọ́ Ọ̀rúnmìlà rẹ̀ olódógójì ọjọ́ kan tó dájú Ọ̀rúnmìlà wọ́n mú ẹjọ́ òṣogbo ọlọ́jọ́ Ọ̀rúnmìlà ni olódógójì òṣogbo tó dájú Ọ̀rúnmìlà wọ́n mẹ́rin òṣogbo àtàrí ní ẹjọ́ Ọ̀rúnmìlà lè mú wá olódógójì ọdún kan tó dájú Ọ̀rúnmìlà wọ́n jọ fẹ́ àpárá ìrọ̀ ní mọ̀múra mú jẹ́ lọ́wọ́ àpárá òkè àríwá gbọ́sẹ̀ bá ṣe mọ̀múrẹ́ mọ̀mú gbọ́sẹ̀ bá ṣe mọ̀múrẹ́ mọ̀mú àfimí lórúkọ ló jà fìlà ìkọ́ ní borí adé ìyálù kò ní borí òkú yẹ tí ọ̀fọ̀fọ̀ bá pé gba nítì ẹyọ kan ṣoṣo láyé yá lóhùn ẹni tọ́lọ́run yá lóhùn rè táyé yá lóhùn rè ó sì ṣe pẹ́ tí ọ̀fọ̀fọ̀ bá pé gba nítì ẹyọ kan ṣoṣo láyé yá lóhùn kì í pé méjì ẹni tọ́lọ́run wá yá lóhùn rè táyé yá lóhùn rè ó sì fọ̀ fún wa. ẹ mọ̀ bí mi ṣe mi ní ṣe mi ò ní já fún mi palẹ̀ láíláí ẹ mọ̀ bí mi ṣe mi ní ṣe. ẹ màmá pé kó ṣẹ àní ẹ pé kó ṣẹ ọdẹ roko ọdẹ pẹran ẹran kí lọdẹ pa kó ṣẹ ọdẹ pẹran ọ̀wàwà kó wá wálé
kọ́mọ ó wá wa wálé àlàáfíà ẹ̀mí gígùn kó wá wa wálé ẹ màmá pé kó ṣe àníyàn pé kó ṣe ẹni tìlá kọ̀ṣẹ́ bá ṣe wí yẹn gan ló máa rí bá ṣe wí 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 ló máa rí èyí àwí yẹn àárọ̀ mọ́ bá ṣe wí ló máa rí orin wọ́rọ̀ ló ń wù mí kódà eléyìí mo fi kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè ìbàròyìn náà ní ibà gbé wọn débẹ̀ ibà kángọ̀ ni mo lò lónìí èmi náà ní ibà kà síwájú èmi náà ni wọ́n ń pè ní ibà cowboy èmi náà ní ibà nàmbẹ́ ibà kan lábẹ́ ibà ṣe lálàyé èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà rìn gínìgínì tí ń gún míyàn tí ń gún yóò rìn gínìgínì èmi náà ní ibà pàpà parada níbi tá àyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada ò dá àyà náà abala comment section abẹ́lẹ̀ yìí olólùfẹ́ wa ẹ tún lè pè mí ní ibà confam ẹ kó tó sẹ́ndì ẹ mọ́bà sẹ́ndì ìròyìn fún gànà jọ o information is power gbogbo tó bá ń sẹ́ndì jọ ó lè mọ́ jẹ́wọ́ ní source of the news ṣùgbọ́n transfer mọ̀ lágbára electronic transfer láwọn ń ṣe yìí ń tán jà sí ilé ìgbìmọ̀ asòfin ń ló wà lọ́wọ́ wa ń tán pẹ̀lú electronic transfer náà rí jọ̀ọ́ mọ́ bá wọn sẹ́ndì ìròyìn fún gànà ìròyìn ṣe kókó ìròyìn náà wọ́n fi fìdí ọkàn bí ìgbà téèyàn bá gbé oúnjẹ ẹlẹ̀ tó bú májèlé sí ni téèyàn bá sẹ́ndì ìròyìn fògànà ìròyìn tí ò kojú òṣùwọ̀n ìròyìn fèkì jọmọ yẹ̀wò dáadáa bọ́ bá wá ṣe mistake padà lọ tó ti ṣe mistake kò ṣe kíni kò ṣàtúnṣe ń bẹ bí ó ti ṣe náà ní ojú kámẹ́rà tó ti ṣe mistake ni ó padà sí ó bá jẹ́nu kọ́mẹ́ǹtì ni wọ́n ti ṣe mistake padà sínú kọ́mẹ́ǹtì kò rè ṣe àtúnṣe ń bẹ ẹlẹ́yìn mo bá wí kì í ṣe ẹ̀yìn náà ti bára mi wí jàre bó lẹ̀ ṣe mọ̀ ṣe báyìí gbogbo bára wa wí náà ni àjọ ń kọ́ ọmọ lùbọ ni à ń fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ́ torí ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ ìfẹ́ ara yín náà ni mo sì ti ń ra díẹ̀ ti gbogbo ọgbọ́n tẹ́rí tí mò ń lò èyí bá a ti sọ́rí lórí ìkànnì wípé òṣùpá ò dá lógo tiẹ̀ ògo oòrùn ni mo fi ń yóò jókun òní mò ń lògo yín òkè mọ́tò yìí sí pé só ń lògo wá ní tí mò ń gbìyànjú àti sọ náà ni pé ọgbọ́n ni mò ń sọ̀rọ̀ ń pa rẹ̀ n ò gbọ́n mo fẹnu ọ̀ra mo gọ̀ ṣùgbọ́n torí pé mo pòsíṣàn ara mi sọ́dọ̀ yín mo ń pòsíṣàn ara mi ẹ bá ti jí báyìí mo ń wo ìṣe yín mo ń wo ọ̀rọ̀ yín nínú comment section lèmi náà fi ń kọ́gbọ́n ni mo fi ń jẹ́ kí orí mi ó pé orí mi tẹ́ wo ni mo fi ń jẹ́ ó pé oníkálukú lológo tí ẹ wọ à ń fògo ran ògo ni ó kàn dàbí ọkọ àti ìyàwó tán fẹ́ra wọn tó jẹ́ pé bó ògbà tí ọkọ bá ti bàlẹ̀ ìyàwó rẹ̀ ní máa ń rí tajé ṣe yóò jáde yóò soríire yóò rí tajé ṣe yóò pa owó wálé bí ìgbà tí ọdẹ bá lo oko tó rè dẹjù torí ẹran pa wálé ṣùgbọ́n nígbà tí ọkọ yẹn bá wá fẹ́ jọra rẹ̀ lójú lọ́nà wà lóńdó tó báyìí ó lè léyàwó jáde ó lè ní òdà nǹkankan ó tiẹ̀ lè sọ́kàn ìyàwó rẹ̀ lójú ó lè níyàwó òun ò lógo ó ti gbàgbé wípé wọ́n máa ń fi ògo ran ògo ni ó ṣe rí inú o tọjọ́ tó bá wá jẹ́ tán tó já lójú mo ti rí èèyàn bẹ́ẹ̀ rí jẹ́ pé ibi tó lọ nígbà tí ṣòro dé náà ti sọ fún wípé olórí ayé obìnrin kan tọ́wọ́ mọ́ ń gùn ọ́ fi gbogbo ara fẹ́ sílé oníyàwó lé ṣùgbọ́n ó fẹ́ síta ìyàwó ti lé ò sì bímọ tìta sì bímọ ti lé ò sì mọ̀ tinú ilé tí ò bímọ náà àlè ní òun náà ò lógo ṣùgbọ́n kò tí ì rí ẹni tí ògo àwọn méjèèjì jọ ẹ mọ̀ pé ògo mọ́ wà tó jẹ́ pé tó bá pàdé ara wọn bí ìgbà kan bu petrol sínú náà ni tógo yẹn ó ṣe bùlà òun náà tí ìpàdé torí kò fẹ́ fọkàn lẹ̀ ẹlòmíì sì dúró 35 years nílé ọkọ kì í sì sọkọ rẹ̀ kò sí sọ pé bóyá òun fẹ́ lóyà ni o wọ́n á ní kí ọkọ padà sọ́dọ̀ arábìnrin tí wọ́n bá lájọṣepọ̀ tán jọ tó fẹ́ síta ìyún náà wọ́n ti sọ fún pé ń bọ̀ o àwọn wòlíì mọ̀ wá babaláwo gidi mọ̀ wá oníṣègùn gidi mọ̀ wá àfáà gidi mọ̀ wá ń bọ̀ o wọ́n jò gorí rẹ̀ mọ́ o bọ̀dá yẹn ò lálùyọ́dọ̀ ni tó yẹ kó ti rọra mọ́ gbà fún múrí kó gbà fún múrí lóko kó gbà fún gbàdà lájọ kí la sọ débì mo kíra mi débi ní ẹ̀mọ́ bínú dá ẹ bá ń fòtélé ẹ bá ń yàn kó lè yàn kó yanjú ibà kéde fún Yorùbá Nation káfàtà ọ̀rọ̀ ọ̀run àtòṣùpá la sọ
ṣe rí àlọ́ àpamọ̀ tí mọ̀ mọ́ pa ẹ sáà mọ̀ dà mí lóhùn. Alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tòní gbogbo ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ó dàbí ẹyin tègún fi sọ ayọjú lójú fèrèsé ní ẹjẹ́ àmọ́ mú kọ̀ọ̀kan ìjèjì kádàmí tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù. Alákọ̀ọ́kọ́ àdé ọ̀dọ̀ arákùnrin kan ìkan lára àwọn sẹ́nétọ̀ ni láti Kwara North ló ti wá. Ó ní àìbá wọn sí níbẹ̀ láì bá wọn dá sí gbogbo tí ń ṣẹlẹ̀ ní Kwara jurisdiction òun ni jẹ́ kó ń débẹ̀ kò ń rè mójú òun lọ. Wọ́n rán igbákejì ààrẹ lọ kò débẹ̀ o, Ìlọrin ló ti dúró ṣùgbọ́n òun fẹ́ dé wọ́rọ̀ ibi tó ti ṣẹlẹ̀ gangan láti woro sí woro. À ń bọ̀ lórí rẹ̀ gbogbo ohun tó mú bọ̀ gbogbo ohun tó rí à sọ lónìí náà ni kò ní dọ̀là. Bàbá kò ń bẹ̀ tán á yà lọ́dọ̀ ààrẹ olódòdẹ níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ti pàpà míì ti US Africom àwọn náà US African Command lórí ọ̀rọ̀ ogun. Àwọn náà deploy wọn bá àwọn ológun US náà deploy wá sí Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta. Àwọn náà deploy ẹ̀ wá. Ẹ sì gbọ́n tíyàwó ààrẹ sọ lánàá wípé àwọn náà ṣèrànwọ́ ọ̀rọ̀ ẹnu àwọn tí ẹ fọwọ́ sí mọ́sẹ̀jọ àdó olóró ìbáṣepọ̀ Nàìjíríà àti USA ni àti wàá gbọ́ àbájáde bọ́sẹ̀ meet àmú àfọyín lónìí náà ni kò ní dọ̀là. Bá ti wá kó ń bẹ̀ tán á lọ tààràtààrà sí àtúnyà lọ́dọ̀ ààrẹ olódòdẹ torí ààrẹ olódòdẹ sọ̀rọ̀ kan lánàá wípé terrorism is strange to us, àjèjì ni fún wa pé ẹ mọ̀ wọ̀rẹ́ ọmọ Nàìjíríà gbogbo nǹkan tó níyanjú. Our reforms are yielding positive results and gaining global recognition wípé àwọn èèyàn wọ́n ń tara rìfọ́ọ̀mù táwọn gbé dìde wọ́n ń tara rẹ̀ gbóríyìn fún Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ àmúbọ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ̀là. Bá ti wá kó ń bẹ̀ tán á wà yà lọ́dọ̀ ọlọ́pàá kan o tó dá 2.6 million naira ó dá padà mistaken transfer. I wanted to change the narrative. Ó ní òun fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Nàìjíríà police dáa àwọn ló dáa o. Is a good example. À ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀là. Á tún wáyà lórí breaking news yìí o kó mọ̀ jẹ́ pé lè ní òkò bá rẹ́nu ọmọ kiri. Ẹ gbọ́ pé ọmọ Pétérù Peter tó sọ̀rọ̀ sí kì í ṣe Bàràsínà o. Pétérù tí mo ń sọ wípé orí burúkú lẹ́ ń ṣe ó sọ̀rọ̀ sí Rẹ́nù lánàá wípé gbogbo ọ̀rọ̀ tó ló kó jẹ tó ló ti tọrọ ọ̀dárí jẹ́ ẹ̀ṣẹ̀ ṣé bó lórí ìwé ibi tán ti convict gbogbo iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tó ló ṣe dé Chicago ṣé bó ní bẹ́ẹ̀ lórí kí ló wá ṣèwé yẹn. Túmọ̀ ẹ̀ náà ni wípé ààrẹ olódòdẹ sì jẹ́ bẹ́ẹ̀ o ṣùgbọ́n gbogbo òwe ìwọ kan tọrọ ọ̀dárí jẹ́ ẹ̀ṣẹ̀ ni àbí ṣé tó ń sọnù ń ló wá dífá ìròyìn tá à ń gbọ́ báyìí. Wọ́n ní George has set June 1st 2026 deadline nìyẹn láti gbọ́ kéèsì nípa ààrẹ olódòdẹ the record wọn ní USA. Wọ́n ní George criticized FBI and DEA pé kí ló dé tẹ́ fi rẹ́kọ̀dù síta mọ̀ ní wọ́n fẹ́ lọ́bí owó lọ́bí náà tún fẹ́ gbà àbọ̀ ti fi rẹ́kọ̀dù síta ní àbọ̀ ńbẹ́ á jẹ̀kẹ́ mọ bí ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni bàbá kò ń bẹ̀ tán á wà sáré yà ní Court of Appeal níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ti gbé ẹjọ́ kan nàró ẹjọ́ tí Senate tán gbé lòdì sí Natasha. Wọ́n ní wọ́n ti dá ẹjọ́ báyìí ní appeal kọ́ ẹ sì mọ̀ pé Natasha náà ló padà sí appeal court. Natasha ló gbé ẹjọ́ lọ sí appeal court lórí suspension. Wọ́n náà sọ wípé Senate ò sanwó àtúndá Natasha padà sí suspension ni à ń bọ̀ ń bẹ̀ òní náà láàmújọ àjẹkù ní sọ àjọsọ yóò yí kébù yóò jọ yí àná ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀jọ alọ́ ẹ wá bá wa dá sí o. Bá a bá ti kúrò ń bẹ̀ à ń lọ sí orí ọ̀rọ̀ ti transmission of results electronically ibo ni ọ̀rọ̀ dádé dúró. Àgbẹ̀yìn débẹ̀ ń tààràtààrà bẹ́ẹ̀ náà ládélé ìgbìmọ̀ asòfin níbi tó ti ń pariwo léra wọn lórí o ariwo láìsọjà múlẹ̀ ti rógò láìwọ̀sẹ̀lẹ̀ ẹ dáràn lọ́wọ́ ọmọ Nàìjíríà. Ẹ mọ̀ retí ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn náà àkójọpọ̀ ròyìn yóò dùn yóò lárinrin. Bẹ́ẹ̀ náà ni nínú ròyìn lónìí á yà lọ́dọ̀ àwọn ọlọ́pàá níbi tí wọ́n ní àwọn ti rí àṣírí ibi tí àwọn ajínigbé bó tiẹ̀ jẹ́ wípé wọ́n tún dárúkọ àwọn IPOB ń bẹ̀. Wọ́n ní lábẹ́tẹ̀ wọn níbi tí wọ́n ń jí àwọn èèyàn gbé lọ sí wọ́n rí ibi tí wọ́n ń sin òkú àwọn èèyàn sí rẹpẹtẹ mu ní operation wọn ṣe fẹ́ jọ ti àwọn agbésùnmí àwọn ISWAP báyìí tán náà ní detention wọ́n gba nǹkan ìjà olóró ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ náà ni ọ̀kadà sùn lọ bí ilẹ̀ bí ẹni wọ́n ní ilẹ̀ Ìgbò ló ti ṣẹlẹ̀. Ẹ bá pàdé inú àkójọpọ̀ ròyìn àwọn ọlọ́pàá náà fẹ́ fún wa ní update.
ní rí jù báyìí lọ nínú àwọn àkòrí ìròyìn wa ní pápápá ẹjẹ́ catapult sínú abala tí ọmọ tẹ̀lé Abala Sanawole ẹ̀sìn cheese ẹ̀sìn Mushin ẹ̀sìn olóòṣà ẹ̀sìn wẹ̀ẹ́dẹ̀ wẹ́dẹ̀wẹ́dẹ̀ ẹ̀yin tẹ́ ẹ bá gbégélé yín mọ̀mọ́ wa ẹ gbégélé àwa tá a dé kángọ̀ náà àgbé fìlà àgbé borùn gbé fìlà àfi pàkà yóò dáa fún yín mọ́ mi Grace olùsòtọ́ mo rí clearly mọ́ mi Stella Ogunbaju mọ́ mi Stella Odele mo rí gbogbo yín alákọ̀ọ́kọ́ nú Abala Sanawole tiwa tòní ẹ jẹ́ ká dé court ilé ẹjọ́ náà là ń lọ lórí ọ̀rọ̀ Desiani wọ́n ní wọ́n ń bá fàkótì ìtora wọn ò jurors wọ́n láwọn jurors hear testimony from Desiani from housekeeper rẹ̀ náà mo ní ṣe UK ní housekeeper náà wà ní ara àwọn testifier rẹ̀ nù ẹ jẹ́ a gbọ́ bó ṣe lọ ẹ jẹ́ kí oníròyìn kó fún wa léèbò kó fún wa jẹ. Today's hearing at Southwark Crown Court heard from two prosecution witnesses in the morning, a luxury interiors retailer and a former housekeeper, as prosecutors continued laying out their case against former Nigerian Petroleum Minister Diezani Alison Madueke. A witness from Thomas Good, a high-end London furnishing store, told jurors Alison Madueke was a regular customer, known simply as Madame. She was described as stylish and highly knowledgeable about design, personally selecting expensive furniture and decorative items, including a French writing desk costing nearly £7,000. But the court heard she never paid personally. Instead, purchases were settled by members of her entourage, including businessman Kola Oluko, with invoices issued under multiple names. Prosecutors say this supports their claim that luxury benefits were channeled through intermediaries. Jurors also heard from a former housekeeper who worked at The Falls, a detached property in Gerrards Cross, just outside the capital. She told the court that Alison Madueke was only at the property on a handful of occasions, but when she was there, staff worked extremely long hours, sometimes up to 17 or 18 hours a day without breaks. The witness said Alison Madueke was polite, confirmed she had one biological son and one stepson, and told jurors she met Kola Aluko at the property while Alison Madueke was present. She also said the house was later left empty after Alison Madueke stopped using it. Alison Madueke faces 6 charges, 5 counts of bribery and 1 count of conspiracy to commit bribery relating to alleged conduct between 2011 and 2015. She has pleaded not guilty. Prosecutors allege she received cash payments and luxury benefits, including access to high-end London properties and furnishings in exchange for influencing oil and gas contracts. The defence disputes that, arguing she had limited authority and denying any wrongdoing. sẹ́yìn náà gbọ́ bó ṣe náwó yín fàlàfàlà folofolo ó rẹ́ǹtì àwọn ilé kan jọ dandan kọ́ ni gbogbo ilé tí ó ń dé sí pé ó rà á ó rẹ́ǹtì ilé jọ ó sì gba àwọn èèyàn síbẹ̀ àwọn ọmọ ọ̀dọ̀ ìgbà tó bá dé nìkan náà máa ń ṣiṣẹ́ tí ò bá ti dé bóyá àwọn boyfriend ẹ̀ náà máa ń ṣe é lọ bẹ̀ ó ga o. ẹ jí á kó mẹ́ o bó ṣe wù wọ́n náà náwó náà ń ṣe ọlá Nàìjíríà falafala ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù tí yà ń jẹ other side tí wọ́n là ń lọ báyìí ní makoko ẹ̀rí páyé pé méjì word and opposite lọ́rọ̀ lé ayé yìí níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn aṣòfin ìpínlẹ̀ Èkó náà ní kàn mójú àwọn débẹ̀ kàn gbẹ́sẹ̀ kàn mọ́kàn dúró kàn máa fáwọn lábọ̀ pé àwọn ò bá wọn dásà lọ wò wá mọ́ àwọn fẹ́ mójú àwọn débẹ̀ káwọn mọ bí ṣe ń lọ ariwo pọ̀ lórí ọ̀rọ̀ makoko ẹ wò báwọn èèyàn ṣe ń sùn kiri lórí omi rẹ o nínú boat bọ́n ṣe ń sùn nìyẹn o àwọn náà rọra ṣe ìwọ́de lóní fẹ́ẹ́rẹ́fẹ́ lórí omi ẹ tún juwọ́ sí wọn ẹ wọlé wọn ń juwọ́ sí wọn ó ga o yàtọ̀ ńlá ló wà láàrin olówó àti tálíkà ogun gbọ̀nàgbọ̀nà ẹ wá dúró ìdọ̀tí tí wọ́n dálẹ̀ ńbẹ̀ nítorí pé wọ́n wọlé wọn ó mà ṣe o fọmọ tálákà. What we have been discussing for long 2012, the Fashola regime, is that they want to reform the community. How are we going to do it now? How we can make a new structure into that place who will different to the structure I had before? They have to do it because they are our father. Compensation and, redress for victims of brutality and abuse. These are the demands we want from the House and the government to quickly help us to do and to avoid more suffering in the community. àyà ní gbé sí mi létí nísìnyí o wípé ọ̀gá àwọn wọ́n ní kì í ṣe àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin Èkó ló lọ bẹ̀ o wọ́n láwọn chairman Yaba local government àtàwọn honourable wọn sẹ́mọ̀pọ̀n náà ní àwọn honourable àwọn councillor wọn náà kàn síbẹ̀ o. Their visit today will have a far-reaching impact as it's bringing a lot of attention to this matter as it is. I want to thank the good people of Makoko for their patience and allowing this matter to
to subside, as it were. So I know that we will continue to reach out to them. And we are seeing what we want to see on the spot assessment. We'll still go the other way around to go and see from the back. We have seen from the front. We enter through the waterways and everything. We could see everything. So we'll go and pass the back to the roadside to go and see everything. So we'll do all our findings today and we'll get back to the House of Assembly. But today we cannot take a decision. But we are appealing to everybody. The status quo should remain. Ó náà lẹ́ti gbọ́ yẹn o, wọ́n ní àwọn ò lè dá take decision o, wọ́n ní àṣẹ ò sí lọ́wọ́ àwọn ó sì lọ sílé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n ti mójú wọ́n ti mójú ajé kò ní sọ ni mo fẹ́ sọ, wọ́n ti mójú ajé kò ní sọ, wọ́n ti rí gbogbo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n wá wo bọ́n sì fìyà jẹ wọ́n ntẹ́mi rò pọ̀n wá wò nù ẹni tó bá tanra rẹ̀ ni ó mọ̀ dúró de pé wọ́n fẹ́ fọ̀n ní nǹkan lórí omi. Ará tó wà lórí ìyàngbẹ́lẹ̀ gan wọn tí ì dán lóhùn á ń bọ̀sibọ́sí torí omi. Ó dáa látorí omi ẹjẹ́ padà sórí ilẹ̀ pẹ̀pẹ̀, ẹjẹ́ padà sí Win Homes. Ẹ rántí arábìnrin tí ń fi ẹ̀sùn kan ìkànnà mínísítà ààrẹ olódòdẹ àti lo bíi fọ́nrán méjì báyìí níbi tí ó ti ká ọ̀rọ̀ mọ́ David Umahi lẹ́nu níbi tó ti kọ́kọ́ ní sófẹ́mọ́ sàṣùṣẹ́wà àwọn ni. Ẹlẹ́ẹ̀kejì ó ní kékeré làwọn gbà lórí ilẹ̀ wọn, òun lágbára láti gbà yòókù, òun lòun nìkan lọ gbà yòókù nígbà tí ń ranjú mọ́ òun. Ní ìsìn àwọn tó ní ilẹ̀ gangan tí wọ́n ralẹ̀ lọ́wọ́ Win Homes lọ́wọ́ arábìnrin yẹn gangan ti wá ké gbàjarè wípé àwọn ò bájọba jà o, èyí tán gbà lọ́wọ́ àwọn ti tó, ìyókù tó kù kan jọ̀ kan jẹ́ káwọn take ownership, kan take possession rẹ̀. Ọmọ Nàìjíríà náà làwọn, àwọn ò bá wọn fa wàhálà mọ́, bóyá torí arábìnrin yẹn ti ń fojoojúmọ́ jáde tó ń bú tó ń ta ko Umahi tán jọ ń gbọn omi ewúro síra wọn lójú, pé bóyá torí ẹ̀ náà sì fẹ́ ṣèkà fáwọn pé kan jọ ìwọ̀nba tó kù kó mọ̀ jẹ́ àjẹrà, àwọn ò mọ̀ báwọn ó ṣe pín láàrin ara wọn. Mo ló mà ṣe o. Kéèyàn láàgùn kó fi re owó jọ. Ọjọ́ wo láti gba arákùnrin kan wá tó sọ wípé owó ò ṣe é re jọ ń lo òyìnbó, pé ọ̀pọ̀lọpọ̀ ò lówó nínú àkáǹtì wọn ń lo òyìnbó. Ṣé nínú kò wá sówó kò sówó ná ara tí ò jẹ́ kára lo òyìnbó lówó rèé o, torí wọ́n fẹ́ da owó sílé, wọ́n fẹ́ invest sílé, kó tún wá jẹ́ pé ibi tí wọ́n invest sí ọkàn wọn ò tún balẹ̀ ńbẹ̀. By the Association of Landowners in Win Homes Estate, Okwaja, in collaboration with the Coalition of Civil Society Organizations for Good Governance. The purpose of this briefing is to set the record straight and properly inform Nigerians and the international community about the true ownership and lawful stakes in Win Homes Estate, Okwaja, along the Lagos-Calabar Coastal Road, Lagos State. It has become necessary to address lingering misinformation arising from the past disputes relating to the ownership of the state land between Win Homes Estate Global Services Limited and the federal government of Nigeria. We wish to categorically inform the public that these issues has been finally and conclusively laid to rest by the Federal High Court Lagos Division in suit number FHC/L/CS/1803/2024. In its composite ruling delivered on the 21st day of November 2025, Honorable Justice Akintayo Aluko held unequivocally that 1. Win Homes Estate Global Services Limited has divested itself of all proprietary interests in the land by selling same to third parties. 2. Consequently, the company ceased to be the bona fide owner of the land. Having divested its interest, Win Home Global Estate lacks the requisite local standing to institute or maintain any action concerning the land ab initio. The suit was accordingly struck out by the Honorable Court. Status of the Association of Landowners. In view of the foregoing judicial pronouncement, we hereby reaffirm that members of the Association of Landowners in Win Home Estate are the lawful owners and original owners of this land and bona fide owners of the land, having validly purchased them and holding all relevant title documents to the land. Accordingly, today, the 3rd day of February 2026, we formally take and announce possession of our respective parcels of land within Win Homes Estate, Okwaja. We hereby notify the general public, investors, and all relevant authorities that 1. We have lawfully taken possession of our land. 2. We are commencing and or resuming development activities on the estate. We are ready and willing to comply with all statutory pre-construction obligations, including the payment of land use charge and other government dues as and when they become due. Support for government policy and national development. We wish to place on record our unwavering support for the renewed hope agenda of the administration of His Excellency, President Bola Ahmed Tinubu, GCFR. In particular, we commend and fully support the Lagos-Calabar Coastal Road project
a landmark infrastructural development with a far-reaching economic benefit for our great country, Nigeria. As some very meaningful portion of our land has been consumed by the coastal road construction, we respectfully and honorably appeal to the government to please show compassion and magnanimity and compensate for the consumed portion of the land in the estate. This may be monetary or in any form of reallocation to alternative land to the affected landowners. Commendation of the administration. We seize this opportunity to commend the federal government for the vision, courage, and commitment demonstrated in the execution of this monumental project. ẹ jọ̀ọ́ ká tó tẹ̀síwájú àyà ní bí mi léèrè pé ọ̀gá mi ẹ sì sọ pé àwọn tó nílẹ̀ rèé ṣé ìṣe pé wọ́n kó àwọn eléyìí jọ mo lérò pọ̀ ń bẹ́ẹ̀ sàn wà áyà dúró ìròyìn ni ó ní bóyá wọ́n lọ tún inú wọn rò pé wọ́n ti gbàjẹ́ lẹ́nu arábìnrin yẹn nìyẹn o arábìnrin yẹn ò lè represent wọn mọ́ nìyẹn o pé ó ti talẹ̀ fún wọn lóòótọ́. ṣùgbọ́n mo ní àyàsó ọmọ tán jọ tọwọ́ bọ̀ ni ọmọ contract tán tọwọ́ bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ bá wọn kọ́lé mọ̀ ni eléyìí tán náà ti take possession kínní àwọn as landlord tẹ́ẹ̀ tí ò tí ì sílé ń bẹ̀ sẹ́yìn lẹ́ sanfíìlì ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn sanwó sanfíìlì o ṣùgbọ́n mo lérò wípé àwọn ìjọba ti lọ sọ wọn mo rò pọ́n ti contact àwọn tó nílẹ̀ gangan pé ẹ jẹ́ tètè yá lọ jára yín kẹ́ẹ̀rì ṣe press brief mi ò sì ń bẹ̀ o ṣùgbọ́n bó ṣe jọ lójú mi nù bó ló ṣe jọ lójú yín nígbà tárábìnrin yẹn ń gbèjà àyà ní ẹ̀ pé yóò náà ń gbèjà àpò rẹ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn developer níyàn wọ́n bọ̀ ralẹ̀ àwọn náà bọ̀ kọ́ tán bá kọ́ tán ó ṣẹ̀ bẹ̀rẹ̀ owó sísan ni o ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ owó sísan tó o bá ń gbọ́ wípé consultative fee kìíní kan fee management fee àwọn náà máa provide iná àwọn náà máa bá yín ra epo sí generator wo ẹ̀ ń bá ra rú ẹ̀ wọ́n yìí rà tán o owó tán máa fi ṣe kí náà wọ́n pe kìíní kan ní kìíní kan service mo gbàgbé kìíní yẹn wo owó tó fi máa ṣe sáfíìsì yẹn gan maintenance gbogbo ẹ̀ yóò pọ̀ ju owó tó fi ralẹ̀ tó fi kọ́lé. We also give great applause to the Federal Ministry of Work, championed by our Honorable Minister, His Excellency David Umahi, for their excellent vision and highly commendable job they are doing. We believe that the Lagos-Calabar Coastal Road represents not only a transportation corridor, but a catalyst for economic growth, national integration, and renewed investor confidence in Nigeria. As law-abiding citizens and legitimate landowners, we reaffirm our commitment to cooperation with all relevant government agencies, respect for the rule of law, and peaceful engagement in the pursuit of the development. àyà mọ̀jà pẹ́jù ń bẹ́ẹ̀ ìtumọ̀ gbogbo tèmi rí sọ́mùrì gbogbo ẹ̀ náà ni pé ẹ ń bá jú ni lọ ó lè jú nínú ìjọba amúnimóògùn ṣùgbọ́n àtúbọ̀tán lágbára jù ìjọba lọ torí àtúbọ̀tán sì ń bọ̀ o àwọn tó wà lórí ìjọba ní ìsìn ìjọba náà ju àwọn náà lọ ló dífá fúnrú malami ní ìsìn ìjọba kan náà ló tún wá ń fojú ti ẹgbólẹ̀ èèyàn kan tó ti wà ń rú ibi síìtì tóun ti wà rí èèyàn kan tó wà ń bẹ̀ ní ìsìn náà ni ìjọba wa ń lò lòdì sóhun ó ń ṣẹ̀wá ọgbọ́n tó yẹ kó ti kọ́ nígbà tó wà lórí ipò ó ṣẹ̀wá ń kọ́ nígbà tó fi pò lẹ̀ pé irú bọ̀dá David Umahi tó náà wà lórí ipò ní ìsìn torí àárí àwọn èèyàn kan jáde látijọ́ yìí àwọn tán sọ̀rọ̀ pọ̀ kò sí táìmù ni o òun níyà arábìnrin yẹn ní gbáwájú gbẹ̀yìn in fact kálẹ̀ ń tí ìlera rẹ̀ ò dúró déédéé tí ò ṣe déédéé ni yóò ti ní ìfúnpá yóò ti fẹ́ para rẹ̀ ṣùgbọ́n báyìí táwọn oní nǹkan ti wá ní ó dáa ò já àwọn ògbèjà ara àwọn fẹ́ fọgbọ́n ṣe àwọn fẹ́ pe wèrè lọ́kọ ìyàwó kó jẹ́ kàn ráyè lọ kì í ṣe pé kò dùn àwọn ará bíi tó bá jẹ́ náà nílẹ̀ lóòótọ́ mo sì rò pé èèyàn kankan ò lè wá lọ́ndà image kó mọ̀ pélé rẹ̀ ní ó mọ̀ pélé onílẹ̀ nílẹ̀ rẹ̀ kágbà pọ́n náà ni àtúbọ̀tán ó lágbára o wọ́n sì ní orí ó jàjò oògùn láàrin gbogbo wọn ní ìsìn bó bá yan orí mẹ́ta àbí mẹ́rin jẹ ẹjọ́ kan lè dá yàtọ̀ tó jẹ́ pé òun ní òkò bọ̀ ẹ̀jẹ̀ àmọ̀ ṣe dáadáa ká mọ̀ rántí àtúbọ̀tán wọ́n rò pọ́n ti yàn án jẹ lónìí ni ṣùgbọ́n lọ́la báyìí ó lè jàn orí wọn ní ó wà já tí ó gbé àwọn alágbára òní ṣubú. ṣùgbọ́n àyà níbóṣòun náà ní tóun ó ṣẹnu o wípé ordinary chairman local government gan-an wọ́n ń fọwọ́ lágbàáyàn lójú àǹbọ̀sibọ̀sí mínísítà àwọn mínísítà sì rèé power tán arrogate síra wọn ní ìsìn ó ju power ti constitution fún wọn lọ wọ́n ní nàìjíríà mínísítà ní agbára ju àwọn ààrẹ orílẹ̀-èdè mi lọ. ẹ ṣe nǹkan agbára ṣàǹpé agbára rán níṣẹ́.
ó dá káàbọ̀ padà láti bẹ̀ lọ à ń bọ̀dì sí Libya níbi tá a ti gbọ́ wọ́n ní ọwọ́ ti tẹ ọmọbìnrin kan Nigerian housekeeper tí wọ́n arrest ní Libya o for allegedly stealing 98,000 dinars mo ní from the employer èlò ló jẹ́ èlò ló bá dé ẹmọ́ bá ń calculate ẹ̀ tó bá dé Nigeria. Nigerian housekeeper was arrested in Benghazi, Libya on Sunday, February 8 ìyẹn ní ìjẹta 2026 for allegedly stealing 98,000 Libyan dinars from her employer. According to Libya Observer, she took the money from her employer's home and is now in custody as authority continues the investigation into the incident. Mo ní ó jẹ́ àdúró owó yìí, só ti jí dé Nàìjíríà ni àbí lọ́nà ti mú. Tó bá jẹ́ lọ́n ni wọ́n fojú ẹ̀ gbolẹ̀ o. Ilé ìlágbára wọ́n tún borúkọ Nàìjíríà jẹ́ lọ́nu o. Ó rà nígbà yẹn já wá fẹlẹ́ ìkáde gbogbo Abala Sanawole ńlẹ̀ ọ̀rọ̀ títí ń jà rìnrìn táwa náà ti promise yín pé a bá wọn fẹnu sí i bó bá délẹ̀ tán ó ń jọ bí ẹni wípé ọbẹ̀ tán gbé kaná ti fẹ́ẹ́ sè lórí ta gangan lọ̀gá àwọn mùsùlùmí ní gbogbo Nàìjíríà ṣé Sọ̀tánù ni ṣé jurisdiction rẹ̀ délẹ̀ Yorùbá àdúpẹ́ àwọn ọmọ ọkọ Yorùbá ti wá dìde o àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì náà àtàwa tá a fẹ́ àlàáfíà fún ìran wa fún ilẹ̀ wa náà ti wá fẹ́ mọ́ fẹnu sí i wọ́n ní historically o pẹ̀lú ìtàn ká lọ on the story history lane wọ́n ní the League of Imams and Afars in Yoruba land Rabita lórúkọ wọn ní has not followed the Sultan in determining the commencement of Ramadan. In fact, Rabita predates the Nigeria Supreme Council for Islamic Affairs NSCIA wọ́n náà ti wà kan tó wà historically. Wọ́n ní ó wá ya àwọn lẹ́nu wípé àwọn individuals kan lẹ̀ Yorùbá who have significantly contributed to division among Muslims tó jẹ́ pé wọ́n máa ń mú ìyapa bá ẹ̀sìn mùsùlùmí ni wọ́n ní tí wọ́n sì undermine yẹn tán yẹpẹrẹ iṣẹ́ Rabita àti àjọ yẹn wọ́n ní even by forming parallel association náà ẹgbẹ́ sọnù lẹ̀ wọ́n ní are now insisting that Muslims in the region must follow the Sultan. Even in the northern Nigeria, uniformity is not absolute. In the previous year, for example, Kano and Bauchi observed Eid ọdún tó máa ń ṣe on a different day from that announced by the Sultan. Nigeria is not a caliphate. Odidi Nigeria kì í ṣe caliphate. Sokoto nìkan ni caliphate mọ̀. Àtàwọn tó bá gbà láti fi orí wọn sábẹ́ àbúradà rẹ̀. The office of the Sultan is largely socio-political in character. It is neither constitutional, established as a religious authority over all Muslims, nor universally binding under Sharia. Pé even gan lọ́ndà Sharia tó jẹ́ ti ẹ̀sìn àwọn is not universally binding. Kò já rárá. Sokoto ló mọ̀. Wọ́n wá ń kan lábẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá àtẹ̀yin alálàáfíà kẹ́ ẹ mọ́ gba àkóbára yín àti ìran yín tí ń bọ̀ lọ́jọ́ iwájú. Wọ́n ní ultimately ní gbogbo ẹ̀ ní lákòótán ara lákòótán individuals and communities will align with the authority they are convinced by. Wọ́n ní agbára àti àwọn àjọ àti àwọn olórí ẹ̀sìn tí àwọn bá wà convinced tínú àwọn dùn sí láti tẹ̀lé làwọn ó tẹ̀lé ọ̀rọ̀ ìdàbí ọ̀rọ̀ ẹgbẹ́ professionals ni àtàwọn skill workers wọn ní bábà ní tiyan wọn ní bricklayer ní tiyan zóònù kan ní ìsìn àwọn lè láwọn ò tẹ̀lé zóònù kejì wọ́n lè dẹ̀gbẹ́ tí wọ́n lẹ̀ wọ́n ní bó ṣe rí nù o nítorí ààyè Islam fààyè gba diversity àti freedom pé ẹ mọ̀ wá kó àwọn sábẹ́ ibi táwọn ò wà ní ilẹ̀ Yorùbá kó dá sáká lẹ́nu mi tó ẹjẹ́ á lọ sọ́dọ̀ bàbá wa bàbá Lágége ó dá sáká lẹ́nu wọ́n ṣe lálàyé. Àyà lọ́rọ̀ sí wa ká mi lára mo ní kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀ràn mi ni ọ̀rọ̀ ọ̀ràn Yorùbá ni wọ́n ti fẹ́ fẹ̀sìn bàjẹ́. Rabita. Ayakumullah. Rabitatul a'imma wal ulama. Nísàlẹ̀ ń bí ní Rabita wà kò sí lókè Ọya. Òkè Ọya bẹ̀rẹ̀ láti Ìlọrin. Òkè Ọya bẹ̀rẹ̀ láti Ìlọrin. Gbogbo ìlú tó bá wà kó tó dé Ìlọrin nísàlẹ̀ ń bí Janubu ló wà ní south. Ìlọrin bẹ̀rẹ̀ láti Òkè Ọya bẹ̀rẹ̀ láti Ìlọrin lọ. So Ìlọrin lè tẹ̀lé Sultan
wọ́n ń tẹ̀lé sultan but rábítà kì í tẹ̀lé sultan láti jọ́ tí wọ́n ti dá a lẹ̀. لقد اتحد الأئمة والعلماء المسؤولون عن شؤون الإسلام في الجنوب. àwọn àáfàá tó yá sí pé àwọn náà wà lọ́rọ̀ àfíàsì Islam ní Janub àtàwọn imam wọ́n ti panu pọ̀. وأنشأوا منظمة سنة 1964. 1964 ni wọ́n panu pọ̀ dá Rábítà kalẹ̀. يدرسون فيها هذا الأمر وغيره. wọ́n máa ń mójútó irú ọ̀rọ̀ àwẹ̀ yìí níbẹ̀ àtàwọn ọ̀rọ̀ من الأمور الإسلامية tó jọrọ̀ Islam. ولم يلتزموا برأي أهل الشمال. àyígbà ọ̀rọ̀ tí ará Ìṣàmẹ́lì bá sọ kò pọn dandan lórí wa. رحمكم الله. ولم يلتزموا برأي أهل الشمال. òun náà mo ti sọ yẹn. فمرة يحدث الاتفاق بالصدفة. ẹnu wa lè papọ̀ nígbà míì. بالصدفة. by accident. ومرة يحدث الاختلاف. lọ́pọ̀lọpọ̀ ọgbà míì á yapa. وعلى هذا. lórí eléyìí. ظل الناس يتساءلون فيما عما يتم به إيجاد حل نهائي. ọ̀pọ̀lọpọ̀ wa ti wá ń béèrè pé ó yẹ ká báwo la ṣe fẹ́ papọ̀. الحل النهائي لهذه المشكلة. ìyẹn ni solution tá a ṣe gbẹ̀yìn tá a fi ká apá gbogbo orú nǹkan báyìí. tí mi ò tún ní máa rú. هذه المشكلة التي تتجدد كل عام عندما يستعد المسلمون لاستقبال شهر رمضان. ọdọọdún táwọn ẹ̀ bá ṣe fẹ́ dé báyìí. ẹ wo ó ń dùn mẹ́mi náà bó ṣe ń dùn mẹ́yìn náà àgbẹ̀ yòókù ní abala ẹ̀ńbára yìí àyà ni ká mọ̀ pẹ̀jù àgbẹ̀ yòókù náà abala ẹ̀ńbára yìí torí bàbá gan sọ wọn kanjú abẹ́ǹkó wípé sọtá mọ àwọn náà mọ̀ àwọn mọ́ra àwọn kò lè fọwọ́ lálẹ̀ fáwọn inú mi sì ń dùn àyà ni àbòsí ni mò ń ṣe mò ní tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ ọ̀ràn mi kó lè dáa aláwọn ará bíi wọ́n fẹ́ gbẹ̀yìn kò lè wọlé sí wa lára ní gbogbo ọ̀nà náà ń wá láti fi tẹrí Yorùbá bá tó bá sì bá ojú yóò bá mú n tó mú wọn tán máa sọ wípé Yorùbá ò lè kírun àwọn ò lè kírun lẹ́yìn Yorùbá àti kí Yorùbá máa wà lẹ́yìn àwọn kan máa lídìí irun láyéláyé kò possible Yorùbá tó bá kọjá àyè rẹ̀ tó bá lọ̀lẹ́ Haúsá o níbi tí sàríà wọn ti wà wọ́n lè gbérun dúró o kóun dúró lẹ́yìn o ṣùgbọ́n wípé wọ́n á wálẹ̀ wọ́n á ń bì ìrun ó pa wá pọ̀ àwọn bàbá wa tán lẹ̀sìn lẹ́yìn Yorùbá ẹ wà tún máa fọwọ́ lálẹ̀ fún wọn pé wọ́n lè dúró lẹ́yìn wọn dúró lẹ́yìn wọn mọ̀nà káì wọ́n ti ṣe lálàyé region by region wọ́n sì ti yááfì Ìlọrin wọ́n ti yááfì Kwara wọ́n ti ní ara ilẹ̀ Haúsá ló wà bàbá ń fọwọ́ lálẹ̀ fún wọn ń bẹ̀ tàbí tí àwọn ará Kwara bá fi orí ara wọn sábẹ́ abẹ́ tán sultan wọn ní tiwọn àwọn náà mọ̀ ṣùgbọ́n gbogbo ibi tí ń jẹ́lẹ̀ Yorùbá tó fi sì fààyè ẹ wo bàbá ó ṣàlàyé yòókù nu abala ẹ̀ńbára yìí ó dùn mọ́ mi. a lè rí jù báyìí lọ́nu abala ti Sanawole ní pápá ẹja catapult sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala yẹn lólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn àyà pápá ni ó sí o pápá ni ó sí o wọ́n fà kó o wà ṣòfò mo jẹ́rìí rẹ̀. mo máa tún fẹ̀rọ̀ wẹlẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yẹn abala comment section mọ́ mi Grace olùṣòótọ́ wọ́n ní kí ìjọba Nàìjíríà máa ṣe ohun tí ó tọ́ àti tí ó yẹ nígbà tí ó tọ́ tí ó yẹ kí wọ́n sì máa rántí ti Ṣàgàrí pé Olódùmarè ṣe ìdájọ́ rẹ̀ lójú ayé rẹ̀ kí kálukú wa máa ro àtúbọ̀tán kí a tó ṣe ohunkóhun nínú ayé yìí mọ́ mi bí ẹni pé a jọ ń ronú sí apá kan náà ni o lórí ọ̀rọ̀ àtúbọ̀tán yìí mọ́ mi tẹ lọ́ọ̀bù sí abẹ́ náà ni mo rí Olú wọn ní àárẹ̀ fi ṣé ká fi dín ta ni àbí ká fi jẹ ọ̀gbọ̀nọ̀ bẹ́ẹ̀ náà ni mọ́ mi Fatima Abubakar lecturer mi wọ́n ní sábọ́bì ibà ọkọ̀ ẹlẹ́yà mi lẹ̀ ń ké sí ẹ káàárọ̀ ọ̀gá mi ọlọ́run lọ̀gá wa lecturer mi wọ́n ní ayọ̀ ní tiwa láṣẹ Olúwa ọlọ́run Èdùmàrè wọ́n tẹ star sí mi bọ́ ṣe mọ́ tẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n yin ọlọ́run lógo on my behalf Oòduà nation no going back padà sọ́dọ̀ mọ́ mi Grace olùṣòótọ́ kí n kó ńlẹ̀ wọ́n ní kí lóde tí kò ní sí ẹ̀rọ ìgbàlódé fún kíka ìbò ní orílẹ̀-èdè Nàìjíríà tí kò bá sí nǹkan mìíràn nídìí tí kò bá sí arúmọjẹ ní gbogbo àgbáyé ẹ̀rọ ìgbàlódé ni wọ́n fi ń ka ìbò
kí ló dé tí nàìjíríà yàtọ̀ ó tún ya ìjọra mọ́ mi fẹ́ kọ́ yorùbá nation no going back gbọ́ tí senator Orji Kalu Nzo tó sọ wípé kò sí nẹ́tíwọ̀kì fóònù láti pè gan ní fíléèjì òun mo ní wèrè ó jẹ́ sẹ́nitọ̀ látọ̀dún yìí kì í ṣe ẹlẹ́ẹ̀kíní kì í ṣe ẹlẹ́ẹ̀kejì kì í ṣe ẹlẹ́ẹ̀kẹta ó pẹ́ gan ní sínéètì ó tún ṣe gọ́vnà ó sì tún wá lanu pàgà ó ní kò sí connection ní fíléèjì rẹ̀ kí wàá lòun ṣe látijọ́ yìí. Àtàdépọ̀jù Ọpẹ́yẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìyànjú tí wọ́n bá mú àwọn tó ń sponsor àwọn olórí burúkú yìí ẹni orí yọ ó dilé ni o ọ̀rọ̀ Nàìjíríà àbí ìjọba lòdì sí Kristi ti dé ní ìyẹn antichrist wọ́n tẹ̀ lọ ṣèyí tán ń ṣe gan-an ó kọjá antichrist so antichrist gan-an máa burú tó yìí àníbọn sí ń bẹ̀. bẹ́ẹ̀ náà ni àtìbá mi David Túndé Abbey wọ́n ní Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí mi rẹpẹtẹ àtàyà pọ̀ ju tọ̀dọ̀ mi lọ ẹ mọ̀ ni ó dáa mo fi ṣe àgbà fáàyà wọ́n fi nǹkan ìpanu ránṣẹ́ wọ́n bú sẹ́rìn ayọ̀ yín ò ní dìbànújẹ́ lórí wa o. at comfort ojo mọ́ mi ní ìyá wa ẹ wu ìwà tó dára sí àwọn ọmọ yín àwa nífẹ̀ẹ́ yín ilé ni a ti ń kó ẹ̀sọ́ ròde ò tálẹ̀ ń bá wí bẹ́ẹ̀ ìyàwó rẹ̀ àyà tóbi ẹ ṣe ẹ kú iṣẹ́ takuntakun ọlọ́run yóò máa bá ẹ ṣe o àmín o. Mọ́mí Debbie Ajẹ́wọlé Precious you are precious to me wà láìta láìsí súnmọ́ bí láìlà sí ilá wa wọ́n ní Precious Ọ̀gbẹ́ni Bobby you are the best wow God is the best wọ́n radiate glory ọlọ́run ni wọ́n ní no excuses for not having electronic transmission of result no more rigging. Mọ́mí ká ní wọ́n mọ rigging ti electronic of result náà ṣe ni wọ́n á fọwọ́ sí i wọ́n àti ìmọ̀ rigging yẹn ṣe ni ọpọlọ wọn ò tí ì gbé débẹ̀. Mọ́mí Lújẹ̀sà mo ti dọ́dọ̀ yín mọ́mí Elizabeth Oyèníyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby area ibà kà síwájú ibà wẹ̀dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ ẹlẹ́à ẹ̀ ní pàwọ́ you are just too funny you plenty love you plenty I'm so addicted to your news more wisdom ọkọ àwa ladies from Texas wọ́n tẹ lọ́ọ̀ sí bá mi mọ̀ wà lórí ètò sàn ní ìbínú wọ́n ní Pétérù ẹnu rẹ kò ní pa ẹ́ ara àbí tí mo sọ wípé olórí ibú ni ẹ mind you he is so frank and he doesn't care at all ẹ ti gbọ́n kankan ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́nu Pétérù lónìí Akpabio must go his time is up our vote must count Obi you too ká fi ọ̀rọ̀ wọn ká fi ẹnu adákẹ́ ẹ jẹ́ àwa lọ tààràtààrà sọ́dọ̀ mọ́ mi Tóyìn Adéoyè wọ́n ní ibà lobby Bobby èmi lẹ̀ ń bá wí lobby Bobby ibà Ganusi Ọ̀gbẹ́ni Bobby lobby ibà ìbọ̀bọ̀ kì í bọ̀bọ̀ ibà yápẹ́ tíá oníròyìn ayọ̀ fún gbogbo ọmọ Yorùbá káfàtà kùndùsì yín o ire o from Florida USA wọ́n tẹ lọ́wọ́ sí àwọn ẹ̀mọ́ gbádùn o. Wọ́n tẹ̀síwájú wọn kì mí náà ní Ọ̀gbẹ́ni Bobby lobby tí a ibà rìpọ̀tẹ́lẹ̀ àlẹ́jẹ́lì ìbàgbọ́ àdébẹ̀ ìbá olóyè rẹpẹtẹ wíde gbádùn yọ ìròyìn ọlọ́mọ ìlú dáadáa ọpọlọ yín ò ní ìjọba aláṣẹ Èdùmàrè àmì àtẹ̀yìntẹ̀ ń kọ́ kọ́mẹ́ǹtì náà gbogbo ẹ̀yin tẹ̀ ń gbàdúrà fún mi ọpọlọ ọmọ yín àwọn tó tara yín jáde ọpọlọ wọn ò ní ìjọba Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pánú. Mọ́ mi Dọlápọ̀ Ekins kì í ṣe mi ń orí kọ́mẹ́ǹtì yín ọjọ́ ìjẹta mo sì béèrè yín pé mi ò rọ́wọ́ yín nu kọ́mẹ́ǹtì wọ́n ní hello Bobby mi máa rí kí ẹ ka àwọn kọ́mẹ́ǹtì mi o and I keep to the rules mọ́ mi mo mọ̀ pé you keep to the rules peace àlàáfíà ni fún yín in fact kí kọ́mẹ́ǹtì yín gan kọjá 5 lines short one lẹ̀ mọ́ kọ́ torí bóyá torí ẹ̀ kàn mọ́ space ẹ̀ ní ṣùgbọ́n kì í ṣe torí ẹ̀mí ò rí ni. Ẹ já wa dọ́dọ̀ bá mi Fikayo Victor wọ́n ní òbí ẹ kú àìjẹ́ kí etí wa ó di ọlọ́run lẹ́ǹkí o mo tún dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣiṣẹ́ lórí ayé àtọ̀run tí kò sì rẹ̀ ọlọ́run á gba òmìnira wa fún wa mi boko lọ́tún bandit lòsì ó ti sọ á. Bá mi Oríọlá Oríìsì kò yẹ kí n lo kọ́mẹ̀ntì yín o ṣùgbọ́n torí wípé the last one Oríọlá Oríìsì from Dallas Texas ìkíni ni ó ti kọjá 6 lines ẹ̀yin lẹ́sìn mú mi lọ́rùn mọ́lẹ̀ ńgbà náà pé Bobby ó ti ń kájú 5 lines lọ ó dàbá mi yọ̀ọ́yẹ́ kò ní yẹ́ ẹlẹ́mu ti míì sí i ń ó lò eléyìí àyà kò yé mi ò ṣe inú ihò ilẹ̀ ni àwọn bandits ń gbé ni nítorí ọlọ́pàá máa ń rí èèyàn kan tó bá sá lọ mú ká má ìwà sọ àwọn tó kọ ọ̀kadà rẹpẹtẹ àti èrò rẹpẹtẹ òfin wèrè tí wọ́n ń dúró dè pẹ̀lú àwọn tí wọ́n bá mú wọ́n ń ṣe ara wọn ní o. Bàbá mi Oríọlá Oríìsì from Dallas Texas bó o ní wẹ́dà yín ṣé snow ti wálẹ̀ díẹ̀ ẹ já wa lọ sọ́dọ̀ Atọ́mọ́táyọ̀ Akínòsì wọ́n ní òbí ẹ bá wa sọ fún arábìnrin
ó ní lóye court wípé gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ̀ bí nàìjíríà ṣe dà lónìí gbogbo yín ilẹ̀ lọ́wọ́ ń bẹ̀ wọ́n ní gbogbo wọn sáàfẹ́ lé olólódẹ lórí oyè ìnílẹ̀ ń bá wí kweze sílì mo kọ́ rẹ pé ní báyìí ẹja sọdá àmọ́ mi ọmọtáyọ̀ akínúsì náà ni wọ́n ní ó bí anyway ṣé bí ọdún mẹ́jọ ni buhari ṣe olódòdó gbọ́dọ̀ ṣe tiẹ̀ náà yóò ṣe jù bẹ́ẹ̀ lọ olódòdó jọ̀wọ́ fún wa ní yorùbá nation wa kí ó tó gbé ìjọba sílẹ̀ fún ẹ̀yà tó bá kan o àbí lẹ́yìn ìgbà náà kò sì kàn wá mọ́. àtọmọlára ọ̀làdẹ̀jọ́ wọ́n ní ó bí ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta ìpànìyàn ní nàìjíríà ti sú mi o ó sọ àwa náà bíbélì wípé ìwọ kò gbúdọ̀ pànìyàn ṣùgbọ́n àwọn apànìyàn agbébọn wọn kò mọ àwọn tí wọ́n ń pa wọn kò sì ṣẹ̀ wọ́n ní lòun káàbọ̀ bíi wọn kò sì ṣẹ̀ wọ́n ọlọ́run yóò gbẹ̀san àmì òkú tiẹ̀ sọdún ìlọ́jọ́ ẹ̀san wọn mọ́ mi ọmọlára wọn ni ó bọ̀bì ibà oníròyìn ayọ̀ ìmìlẹ̀ ń ké sí ẹ kú iṣẹ́ takuntakun o àánú ọlọ́run yóò máa yìn mọ́ mi ò kọjá lẹ́ni yóò máa bá yín gbé àmì àtẹ̀yìn náà wọ́n ní ọ̀dájú abiyamọ ni láńlẹ́dì tó fún ọmọdékùnrin yẹn ní májèlé jẹ kí ọlọ́run dá ọmọ náà sí àmì o wọ́n ní ó yẹ kó fi ojú winá òfin wọ́n tẹ lọ́ọ̀ sí a kán tiẹ̀ fóònù náà mú kó rí bí ṣe rí ojú bá náà lọ. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Christiana Sheba kún ìní lọ́dọ̀ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu ẹ kò ní kúrò lójú àti létí ọmọ aráyé àmì o ààbọ̀ ọlọ́run yóò dájú lórí ẹbí yín àmì o ọlọ́run yóò mú ìbéèrè wa ṣẹ̀wò Oòduà nation going back Mama Sheba Minnesota USA ire o ire kàbìtì wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. At ọmọlára ọ̀dẹ́jọbí wọ́n ní God is watching all evil doers ọlọ́run yóò gbẹ̀san lára àwọn ìka apànìyàn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń fi ara ni wá the suffering is too much on people no stable electricity no good school or hospital etc etc wọ́n tẹ lọ́ọ̀ sí a ẹ wò mo bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lánàá nàìjíríà ló wà ó fẹ́ẹ̀ máa sunkún lórí fóònù bẹ́ẹ̀ náà ni àtọmọ́táyọ̀ akínúsì wọ́n ní ó bí ẹ má gbàgbé pé kò sí election ní ìlú nàìjíríà o selection ló wà Wike máa ṣẹ̀sìn gbẹ̀yìn ayé ẹ̀ gbẹ̀yìn ni tí kò bá dẹ̀yìn lẹ́yìn Fubara kó jẹ́ kí Fubara rí iṣẹ́ gómìnà rẹ̀ ṣe èṣù ẹ̀dá sátánì ẹ̀dá lẹ́yìn pé alálẹ̀ lè sùn. At Ahmed Akinlabi wọ́n ní bàbá Bobby mo kí yín o bá mi mo kí yín mo bá búbú wọ́n ní ẹ̀rí ọlọ́pàá yẹn bó ṣe bẹ́rí fún Peter Obi tẹ̀ríntẹ̀rín tó bá jẹ́ Sowore ni kóńdó àtìbọn ni wọ́n máa lò. That Natasha case looks fabricated. She couldn't behave so low like that. Èmi náà wò bẹ́ẹ̀ wọ́n fẹ́ fabricate ẹ̀ mọ́ lẹ́sẹ̀ ni kó náà jáde kó tiẹ̀ bá wa gbé ẹjọ́ wọ́n fẹ́ ṣàṣùṣẹ́ wa àwọn yẹn tó lòun lẹ́rìí yẹn kó gbé lọ sí ilé ẹjọ́. ibà màámi mo ti dọ́dọ̀ yín ibà àyà pé nọ́mbà 1 wọ́n ní ẹ̀yin olóṣèlú àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ẹ fi egbò sílẹ̀ ń palàpalàpà ẹ túyáyá jáde lórí mandatory result transmission nísinsìnyí mo fẹ́ kí ẹ túyáyá náà kí ẹ sì tún túyáyá jáde with same spirit and energy kí ẹ wá jáde for mandatory inclusion of referendum nínú òfin wa mọ́ mi ìntọ́wà 1999 constitution please ìdílé aláyọ̀yé àti àyà will take the lead àyà kúndùsì wọ́n ṣe kúdòsì sí ọ àyà tí wọ́n tẹnu mọ́ referendum ti pẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ́ jẹ tí ń bẹ̀ ní bóyá wọ́n sì fẹ́ gba àwọn náà fẹ́ dórí ipò tán ká tó mọ kọ́lọ̀ wọn. bẹ́ẹ̀ náà ni at Florence Alade mọ́ mi ní ọ̀rọ̀ òṣèlú wa ní Nàìjíríà ó ti ń fi imú ata tó jóná nù tó bá ń dín ata tó jóná ó ti di yam pepper scatter ẹ jẹ́ ká máa fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ Oòduà nation no retreat no surrender wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan àpanu iṣẹ́ táwa gbà nìyẹn á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ mọ́ mi táwa kálítù ó yá mo bọ́ lọ́n dúró táwa kálítù àbíkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ọlọ́run yóò máa bá wa sí ọ̀rọ̀ Nàìjíríà a kò dẹ̀kẹ̀dẹ̀ mọ́ kí n sọ ní Èkó a kò kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ mọ́ orin tí a lè kọ sí ìlú gbẹ̀du tó ju èròyà wá wò ó láti California. At Mahami Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní òfin Bíbélì sọ wípé ẹni tó bá pànìyàn ní kí wọ́n pa ó yàtọ̀ sí òfin tó ní láti pa ẹlẹ́sìn mìíràn bẹ́ẹ̀ ni yọ yẹn mọ́ mi. Buhari náwó púpọ̀ sí North títí dé Niger please turn over. ẹjẹ́ àkọ́kọ́ ka ti Mahami náà wọ́n ní ẹ̀mí ọ̀gá ìdùnnú ìdílé aláyọ̀ wa jọ̀wọ́ má fi bàbá wa Emmanuel Adéoyè Sótiwá sílẹ̀ o àgbúrò wọn bàbá oníbírẹ́dì
ta ló máa bójútó $1 million winery and bakery industry tí bàbá wa kọ́ fún Arẹwà Ẹlẹ́hà? Arẹwà jọ̀wọ́ dúró ti bàbá wa Adéoyè. Ó dáa, mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí, èmi gan-an ò sí sítì mi bí mo ṣe wà yìí. Mo wà ní Róòmù, mo wá ọmọ ni mo wá wá bí. Ó ti yá mi báyìí tí mo fẹ́ bí ilé Ẹlẹ́hà. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Dorcas dúró Olúwatúnmiṣe. Wọ́n ní Sẹ̀tìmà kò lè dalẹ̀ àwọn tẹ́rọ́rìsì. Wọ́n ní ọgbọ́n ló gbà. Ìgbò, àwọn ọmọ Ìgbò nìyẹn ò nílẹ̀ Yorùbá pẹ̀lú skáàmù àti fake drọ́ọ̀gì. Jìbìtì ti bẹ̀rẹ̀ lórí mítà. Oòduà nation no going back from Providence, Rhode Island. Abẹ́rẹ́ rí wípé àjọ NEC wọ́n ti ń yí ẹnu padà. Èmi náà ti mọ̀ nígbà tí Minister of Power ti sọ lọ́jọ́ sí mo ní ọ̀rọ̀ wọn ò lè lash. Bá mi Kẹ́hìndé Adébẹ̀rọ̀ mo mí ìsìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó tójọ́ mẹ́ta bẹ́ẹ̀ ni ó tójọ́ mẹ́ta ó tójọ́ mẹ́ta wọ́n ní ọjọ́ wo la fẹ́ sinmi lọ́wọ́ wàhálà àwọn ẹranko wọ̀nyí a sì ní kí ẹ jẹ́ ká pín ìjọba. Wọ́n ní wọn ò sọ̀rọ̀ ó ga o ẹ wò ó àti ẹ̀mí omi sí ti bàbá wa Sunday Igboho ẹ wò ó wọ́n jà fitafita o àwọn èèyàn burúkú wọ́n padà wọ́n jà fitafita láti rí pé olódòdó tú Sunday Igboho lẹ̀. Wọ́n jà fitafita ṣùgbọ́n àgọ́ wa ló padà dẹ́díyẹ wọn àdúpẹ́ gan ọpẹ́ ńlá ni o. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ mọ́ọ̀mí Abíọ́dún Ṣínà wọ́n ní OB àtàyà. Ṣé bí Nàìjíríà ṣe máa lọ nìyí àwọn Fúlàní wá ń pa àwọn ènìyàn bí ẹni pa ìṣinṣin. Àwọn àgbà Haúsá tí wọ́n gba Usman Dan Fodio lálejò orí gbogbo àwọn tí wọ́n pa máa gbẹ̀san ẹ̀san kò gbóògùn. Bẹ́ẹ̀ ni bó pẹ́ bóyá ẹ̀san á ké. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájìmọ́lú wọn ní Bobby nígbà tí ìṣẹ̀lẹ̀ Yewata ṣẹlẹ̀ Tinubu lọ sí Katsina fún ayẹyẹ mo mọ̀ rántí lóòótọ́ ayẹyẹ ló lọ fún Kwara tí ti ṣẹlẹ̀ báyìí ó tún lọ sí ọ̀dọ̀ Mẹ́tawálé ọmọ 42 ní Dáúdà Lawal ní ìyẹn Mẹ́tawálé biography lóòótọ́ 42 lọmọ tó bí. Wọ́n rí Fani Káyọ̀dé àti Reno ní àwọn ìlú tí wọ́n fẹ́ lọ sọ pé àwọn kò lè gba ẹnikẹ́ni láti ọ̀dọ̀ Tinubu. Olúwo ní Islam is fake mo rò pé Ọlọ́run fọwọ́ kàn án mi ò tí ì rí fọ́nrán yẹn ilé tí mo rí wọn gé ni mo fẹ́ full one níbi tó ti sọ kí ló sọ débẹ̀ kí ló sọ lẹ́yìn ẹ̀ tó bá ti ẹ bá ń wá jáde. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní ọlọ́pàá ti mú 7 nínú àwọn Fúlàní tí wọ́n pa àwọn aṣọ́gbó 5 ní Ọ̀yọ́ National Park ní Ọlọ́ka Village. Mọ́ọ̀mí Christiana Mustapha wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà kò ní í ṣẹlẹ̀ sí gbogbo ẹbí wa láṣẹ Èdùmàrè àmín o kò ní í ṣẹlẹ̀ sí wa negatively ó dàárọ̀ òbí kò ní rẹ̀yìn àmín mo gbé tó àdúrà mi Jésù Olúwa wa. At Florence Alade wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby àtàyẹ̀ kú iṣẹ́ ọpọlọ o bí Nàìjíríà bá dára kí ni à ń wá kiri lórílẹ̀‐èdè mìíràn ọjọ́ ọ̀la Nàìjíríà ti tán o. Oòduà nation ní kíákíá wọn tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu. Mọ́ọ̀mí Abíọ́dún Ṣínà wọ́n ní gbogbo ilé mo kí yín kú ìsinmi àná o Àtíkù fẹ́ di president OB àtàyà Àtíkù ń sọ fún yín wípé tí adìẹ kò bá kú wọn kì í gbé ogbe rẹ̀. Wọ́n ní àlàyé tí ń ṣẹnu ó dáa àádó dàlàyé rẹ̀ bí ó bá ṣẹ gbogbo àwọn ẹbí rẹ̀ ló ti fọ́n dàgbé wọ́n ti kó lẹ́yìn rẹ̀ àti inú ẹgbẹ́ òṣèlú tí ń ṣe. Ẹ jẹ́ á lọ tààràtàrà sọ́dọ̀ bá mi Abdi Damakarfi wọ́n ní OB àtàyà lílọ VP sí wọ́rọ̀ kì í ṣe fún ìbánikẹ́dùn kò tí ẹ̀ dé wọ́rọ̀ Ìlọrin ló ti dúró bí kò ṣe pé ó lọ àṣẹ sí house successful iṣẹ́ tí àwọn ajínipa ṣe ní Kaima ó jọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹjẹ́ ń bá yín falẹ̀ jẹ́ lì sí orí agbègbè làwà. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Stella Ogunbàjò wọ́n ní pọ̀ Mushin olóòṣà cheese nínú ilé aláyọ̀ yìí gbogbo wa tí a wà lókè òkun àní rìn lọ́jọ́ tí ebi ń pọ̀nà àmì àwọn ẹbí wa tí wọ́n wà ní ìlú Nàìjíríà wọn ò ní ṣàgbákò Fúlàní agbénipa lórúkọ Jésù àmì àwọn Fúlàní ò sí inú àdúrà wa tẹ́lẹ̀ àwọn àdúrà tá a mọ̀ gbà ń ṣọ́ọ̀ṣì kò sí Fúlàní ń bẹ̀ mọ̀ ga o bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ á lọ sọ́dọ̀ mọ́ọ̀mí Mary Odùnúyì tèmi nìkan wọ́n ní Bobby mi tòótọ́ àwa ti ń ra kírètì ẹyin ní 5,000 for real 5,000 what? Èlé lóní kọ̀ọ̀kan wá bá dé kì í ṣe 24 ni wọ́n wà nínú kírètì ẹyin ni wọ́n ní tipẹ́tipẹ́ ni o tó ti mọ́ wa lára láti ọdún tó kọjá Olúwa ló ní ẹ̀mí wa kò ṣeé máa sọ Yorùbá nation tètè dé ara ní ará ìlú púpọ̀ ju o 5,000 cc
èló ni wọ́n tẹ̀yìn láàsì nígbà tí mo lọ ọ̀nà ìjà náà ǹjẹ́ ẹ ṣe eight something n ò lè dá tọ́ mi lórí ọ̀rọ̀ yìí mọ́ọ̀mí adésọlá ọládèjì 5,000 what mọ́ọ̀mí àbí typo ni wọ́n ní kí ni ṣe àwa yorùbá àti àwọn ìgbò àti àwọn ìran míì ní nàìjíríà pẹ̀lú ohun tí ojú wa rí yìí láti kọ̀ jálẹ̀ wípé a ò ṣe nàìjíríà ẹ̀ mọ́ àti ṣetán wọ́n sì tún pa wọ́n síbẹ̀ mọ́ọ̀mí ọgbọ́n la fi ń ṣe ni mọ̀ wípé ẹni tí ó léwájú ogun kì í kẹ́yìn ogun nígbà tán sì ti mú sí àpamọ́ ẹ̀jẹ̀ àkọ́kọ́ ọlọ́run ti bá wa gbà á lẹ̀ ní ìsìn ọlọ́run ó bá wa tò ẹ̀jẹ̀ á máa yọ ayọ̀ ti Sunday Igboho náà mọ́ọ̀mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní a ti mọ̀ wípé ọmọ Tinubu náà máa gbé àpótí gómìnà lẹ́yìn tí bàbá rẹ̀ bá ṣe tán àwọn ọmọ nàìjíríà sì máa pàtẹ́wọ́ lẹ́yìn wọn ó mà ṣe wọ́n ti ń pàtẹ́wọ́ rẹ̀ dímọ́ mi ìbùkún ni fún Bobby àtàyà àti fún ẹ̀yin náà mọ́ mi ìbùkún ni fún ọmọ tó tinú yín jáde wọ́n tẹ lọ́ọ̀fù sí wa. mọ́ọ̀mí Ẹniọlá Fọláwíyọ wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ bíi ti mọ́ọ̀mí bómibómi Crystal wọ́n wá fi nǹkan panu lé mọ́ọ̀mí mo rí o ẹ ṣeun. kọ́lọ́njọ́ kó bá nífẹ̀ẹ́ gbogbo ẹ̀yin mọ́ọ̀mí àti àwọn bá mi lórí ìkànnì ẹ já sún síwájú ìbá kà á síwájú. mọ́ọ̀mí mo dúpẹ́ ta ìwà wàrà ààyè wọ́n ní bọ́bí mi ọ̀wọ́n mọ́ọ̀mí ẹ̀ gbọ̀pọ̀ lọ́wọ́ mi ọlọ́run àwa tún ráàyè ó àbẹ́rẹ́ rí ọ̀sẹ̀ ìyá tù wá lára àárí àánú gbà lórúkọ Jésù àmín love you too mọ́ọ̀mí. ẹgbẹ́ kẹyìn wá kí n fún yín ní kíìsì lẹ́ẹ̀kẹ́ ẹ jẹ́ àdọ́dọ̀ ọmọ mi adésọlá ọládèjì wọ́n ní ọlọ́run níbo ni ojú rẹ̀ wà gbà wá lọ́wọ́ fúlàní ìran àlìjànú yìí ọmọ ènìyàn ló lọ rí gbogbo ohun tí ó dá kò bá ṣe àlùjànú kódà màláìkà nítorí ènìyàn ni ọlọ́run fi dá wọn yorùbá ni yóò borí fúlàní àmín bẹ́ẹ̀ náà ni báàmì lámìdí k1 wọ́n ní ẹ kú ètò ọmọ kóòtù òjìrì oòdùà ẹ má dalẹ̀ àsìta ẹ má dalẹ̀ àbí ẹ má tẹ̀lé àsìta ní Sokoto kò lè sọ̀rọ̀ sustain ó di òkú èèyàn gidi àwòrán ló kù ẹ kú ètò wọn bá mi ó ti yẹ ayọ̀ yẹn kò ní yẹ ẹlẹ ẹ jẹ́ wá lọ tààràtàrà sọ́dọ̀ Ìbà Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní ìbà ààrẹ àgbáyé Tinubu ọmọ olódò dẹ̀ the Trump of Nigeria oríkì ní agbára Enugu náà ti declare support o wọ́n tẹ lọ́ọ̀fù sí a Ìbà Fẹ́mi lóye MD USA bá ń kí mọ́mí o. mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní ta ni ó ṣàìmọ̀ pé àlùwàlà ológbò ọgbọ́n àti kẹrànjẹ ni bùrọ̀dá apá ṣé gbogbo wọn ti sọ ara wọn di rubber stamp yẹn Akpabio wọ́n ní ká kìlọ̀ fún yín pé ẹ sá máa tún sọ̀rọ̀ ìbòdógún ní ìlú tí kò sí iṣẹ́ tí oúnjẹ rẹ̀ kò tó jẹ fún aráàlú ó dẹ̀ jẹ́ àwa fẹ́lẹ́ ìkádé gbogbo rẹ̀ ńlẹ̀ mọ́ọ̀mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan òṣì ọ̀mọ̀lẹ̀ ti sọ ọmọ Nàìjíríà di gbẹ̀wùdà ní ohun tí wọ́n dìbò láti máa ṣe lẹ́rí yẹn kó sí ohun tí owó kò lè ṣe òṣì ọ̀mọ̀lẹ̀ tó dàbí ọlọ́jà kérègbè rádaràda ẹ kú sẹ́jàre Bobby àtàyà ó mà ti fáìn ní ìsinmi. ó dá ọmọ tí ń dúró dè yín ẹ fi kalẹ̀ sí ẹ wá nǹkan jókòó lé ilé làkútí jókòó dèdí ẹ wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ẹ wá nǹkan tẹ́mọ̀ fi panu náà bó so lómi ọsàn bó ṣe lẹ́rìn dòdò bó sì ṣe lifting tí olówó ń fa dòrò òun náà ní kẹ́ẹ̀mọ́ fi tì sọ́n kí wọ́n mọ́ gbé yín débẹ̀ gbogbo ibi tá a ti mẹ́nubà àti létà mẹ́nubà tí àyà fún mi lọ́pdẹ̀tì ẹ̀ létà mo ṣe ń ka ìròyìn ẹ gbogbo ẹ̀ náà láàgbé yín débẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá yìí tí ó sọ wípé wọ́n ṣe mistake send 2.6 million sóhun ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọlọ́pàá tó dúró lórí òtítọ́ àtòdodo kẹ́ẹ̀lẹ́ mọ̀ ẹ mọ̀ bá a pín bó bá dénú yín ẹ mọ̀ bínú ìmọ̀ tí ń kàn mí lójú ẹ bá a pín bó bá dénú yín kẹ́ẹ̀sì mọ̀ bá a fi sọ́wọ́ sáwọn olólùfẹ́ yín 55 lines náà ní kọ́mẹ́ǹtì kò tí ì ṣe ń jẹ o bó bá jù bẹ́ẹ̀ lọ àgbálẹ̀ ságbójú ni o ẹ jẹ́ mẹ́nu létí ọlọ́pàá tí mo mẹ́nu lé torí ẹ̀kọ́ kan là mọ́ rí mọ́ fẹ́ wá ní kì í sojoojúmọ́ ọlọ́pàá ó rí 2.6 million naira mistakenly inú àkáǹtì rẹ̀ yóò wà dá padà sí mọ́ bá rí ẹni tó ṣe nínú wọn tí ì sí ìṣojú ayé lẹ́yìn tí ẹ̀ lè fi 2.6 million sójú ayé ní ẹkọ́nọ́mì olódò òdẹ èèyàn gidi lẹ́ni ẹ gbọ́dọ̀ jẹ́ torí wọ́n ní tó wà nínú ọlọ́tí lọ́tí ń pa á mọ́ bó so lódodo náà ni
tó bá mú mi tó wà nínú ẹ̀ lómi ó pamọ́. Wọ́n ní a police constable in Borno State, Alhaji Muhammad, has returned 2.6 million wrongly transferred into his bank account, saying his action was driven by desire to correct negative narrative about the Nigeria police. Ó ní ibẹ̀ ní ọkàn òun wà wípé opportunity rẹ̀ kó n fi rewrite story tí wọ́n ń kọ nípa Nigeria police. The incident came to public attention after a Facebook user, Bello Jafar, praised the officer for his honesty and integrity. Wípé àhúṣeré o. Jafar described Mohammed as a loyal customer of UBA and a police officer of exceptional integrity, noting that he promptly acted to return the funds. Wọ́n ní kò tiẹ̀ jẹ́ ó dọjọ́ kejì rárá o to the rightful owner. According to report, the money was mistakenly sent by a Money Point customer. Upon receiving the credit alert last Thursday, Mohammed immediately realized he was not expecting any payment. Kì í ṣowó òun rè kó wọ́n bá kọ́ òun lóyè. Confirming the development, the spokesperson of the Borno State Police Command, ASP Nahum Daso, said the officer visited his bank the next morning to report the unexpected transfer. When he received the alert, he knew the money was not meant for him. On Friday morning, he went to his bank and asked them to investigate and return it. Daso said the bank later traced the transaction to a UBA branch in Sokoto and contacted the branch manager. Mohammed was then issued a consent form which allowed the money to be reversed to the original owner. Wow. Explaining his motivation, Mohammed said he acted out of professionalism and discipline. He said he is aware of the negative notions many people have about the police and he wanted to do the right things. Discipline is what they were taught in police colleges. A jẹ́ wípé àwọn tí ò sòótọ́ tán mú rọ́mọ́ tí wọ́n ilé náà ti kọ́ wá kì í ṣe kọ́lẹ́ẹ̀jì. Ẹlòmíì ti ní lọ́kàn pé bóun bá ti jọ lásìmọ̀ lásán òun fẹ́ rè mọ́ dájọ́ ojoojúmọ́ ni. Mentality lọ̀rọ̀ Nàìjíríà kì í ṣàgídí. Ẹ jẹ́ kó ń bẹ torí àwọn kan sọ kan increase owó oṣù wọn lóòótọ́ ìyẹn náà ó ní ṣe ṣùgbọ́n ẹlòmíì kan increase kan máa fún wọn 1 million lóṣù tí àwọn yóò sì máa lọ́yàn lọ́wọ́ gbà ó lè wà nù ẹ̀yìn ojú deliverance lọ́pọ̀lọpọ̀ wọn ní. Ẹ jẹ́ àtẹ̀síwájú ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ Ààrẹ Olódòdẹ níbi tó ti ń sọ wípé our reforms are yielding positive results and gaining global recognition. President Tinubu ló sọ bẹ́ẹ̀. President Bola Ahmed Tinubu has said that his administration economic reforms are beginning to yield positive results as efforts to stabilize the nation's economy gain both local and international recognition. Wọ́n ní sùúrù díẹ̀ ló kù múlẹ̀ mọ̀ ti fẹ́ lo ọdún mẹ́rin. Speaking at the stakeholders meeting on enhancing economic stability, the president noted that since the beginning of his administration, bold and necessary reforms have been implemented to restore confidence and lay a strong foundation for long-term growth. Since the inception of this administration, we have undertaken bold and necessary reforms. Subsidy to stabilize the economy, restore confidence. Ṣùgbọ́n mo gbọ́ wípé black market sì wà fún dọ́là. Bó lẹ ṣe wá ṣe mo rò pé ẹni yẹn ti unify gbogbo value ni. One of the restore confidence and lay the foundation for long-term growth, Tinubu said. He described the reform as key instrument for delivering prosperity, dignity, and opportunities to Nigeria. Nigeria and downstream. The president also commended the Central Bank of Nigeria, CBN, for its role in implementing monetary policies that have supported economic recovery. The monetary policy that we have embarked on since the reforms has yielded positive results and it has been recognized around the world. World Bank, according to him, the administration has recorded notable achievements despite economic challenges, expressing optimism that the reforms will continue to strengthen the reform in second term. And I'm living here again to further find means to strengthen our security forces, to defeat terrorism and combat it. That I promise you. This unacceptable terrorism and banditry is not part of our culture. It's foreign to us. Ṣùgbọ́n àwọn Nàìjíríà tún ní kán sọ́ra ẹni tí wọ́n ń forí korí pẹ̀lú. Mo láàyè ibi tó ti ń forí korí ló sì wá gbé sí tó sì ń fikùn lukùn pẹ̀lú tó bá ti fẹ́ kógojá lórí ọ̀rọ̀ insecurity. State and local government now receive increased and more predictable federal allocations, improving their capacity to pay salaries, invest in infrastructure, and deliver social services.
The renewed Hope National Development Plan 2026 to 2030 marks the next phase of our national journey. It is evidence-based, realistic, and anchored on an inclusive, balanced, and environmentally sustainable growth. ó náà lẹ́tí bẹ́ẹ̀ lẹ́nu wọn 2030 yìí ó in fact bàbá ti bìlíìfù pé àwọn wà ń bẹ̀ kò sí nǹkan kan mímí kó lè mí àwọn ṣé ká gbọ́rọ̀ lẹ́nu ọ̀dọ́ àìbùtì kò ní ìdí àìtí ẹ̀ lífẹ̀ẹ́ mọ́ọ̀nù yìí. ẹ jẹ́ àtẹ̀wájú ẹrú tí ń bọ̀ ọmọ nàìjíríà ẹ má bẹ̀rù ẹni tí ó yòòyò bá a gún yan nínú èwe bá a ṣe bẹ̀ nínú èpo ẹ̀pà ẹni tó máa yó ojú tó dé náà nù o. ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ jẹ́ wá wo bí mítì ni wọ́n ṣe lọ wọ́n fẹ́ gbé sí wa létí láàrin AFRICOM US African Command àwọn ológun káwo ìbáṣepọ̀ wọn ń jọ bí ẹni wípé kó máa lọ bẹ́ẹ̀ ni o. President Tinubu received US Africom commander at State House. ẹ jẹ́ àwò bó ṣe lọ ká sì gbọ́ lẹ́nu àwọn tó fẹ́ sọ̀rọ̀ lé lórí. What's this meeting about? And also tell me about its significance. Well, the AFRICOM, as you are aware, is basically the US standing army within the African continent, basically to protect American interests whenever they may arise. And you and I know that this is happening because less than a month ago, there were strikes in Safran, some areas in the north, Sokoto, just to show you that. And then a few days ago, some military equipment were brought to the country, basically. So this meeting is in continuation of that. Okay. There's already a cooperation. We've seen effects of that cooperation. So what we're now seeing is the formalization of that partnership going forward. Because it's one thing for you to have a relationship. It's another thing to have a partnership. It's no longer covert. It's now overt. Everybody can see the Nigerian government is cooperating and in partnership with the African Command of the US Armed Forces. It's a good visual. It's a very good optics, really. Because it goes to show that we are not pretending that we have all the answers. And we mean business. That we need to do. Late in January, General Brennan, the deputy commander of the U.S. Africa Command, was in Nigeria to meet with our military chiefs to deepen the collaboration between Nigeria and the United States on this matter of defeating terror in our country. Now, General Davgin Anderson, the commander of the U.S. AFRICOM, and senior foreign advisor, and other top people have also met with the president, as well as our service chiefs and the national security advisor. What this points to is that the U.S. is determined to help us defeat terror. Since we have proved incompetent at defeating terror on our own, because rather than defeat terror, some of us would rather politicize it. Oh, why did they drop bomb in Sokoto? Sokoto is peaceful. Absolute falsehood. Sokoto has not been peaceful in the last 20 years. Banditry is rampant in Sokoto in at least 10 of the local governments. Banditry is rampant. The Lakurawas, they are active in Sokoto. Bello Tuji has cells inside Sokoto. He operates in Zamfara. He operates in Sokoto. He operates even in Katsina. So how can anybody, Sokoto, where a whole district head was murdered by bandits, somebody will say Sokoto is peaceful? Now, the Americans are ready to help us because they know that with their help, we can win this war. Iraq invaded Kuwait and went on to annex Kuwait. George Walker Bush said, no, not allow this to happen. They invaded Kuwait. They invaded Iraq and liberated Kuwait, led by General Norman Schwarzkopf, who fooled the Iraqi forces, the Iraqi Republican Guard, who had thought that it was an amphibious assault that would be launched off the coast of Kuwait City. But they launched a three-pronged attack, and they came into Kuwait from different points. Kuwait was liberated.
Nigeria can be liberated from the hands of bandits who are people for fun, who are wiping out our people as if they are flies. I know that there are many people who would want the insecurity to continue so that they can say, yes, we told you that this is an incompetent government. But the government is reaching out to partners to find a way to defeat insecurity. And Donald Trump, who helped our late president, former president, Muhammadu Buhari, at that time, by providing him with 2 Kano jets, is also helping this administration. We said if we needed help, we would not be ashamed to call for help. Now the Americans are prepared to help. That's why you've seen now that they've come down to this country, a country where more than close to 200 people can be killed in one day, when there is not a full-blown war going on. So since these non-state actors have declared war on our country, we reserve the right to bring in those who can help us to win the war. Good Lord Jonathan brought in Chadian troops onto Nigerian soil in Borno State, and we were able to liberate some of the local governments that were in the hands of Boko Haram. Chadian troops paid with their blood. They liberated our people in those local governments. The Americans are here, but they will not take, his people talk about sovereignty. The Americans will not launch any attack without the active support of Nigerian armed forces on ground. It is our forces that will even provide some of the intelligence that they need. They've done a lot of reconnaissance work in the Tumbus of Borno State. It is now time to begin to drop bombs on the heads of those good-for-nothing boys who will never listen to entreaties that they should stop killing people. America will not drop any bomb without the knowledge of Nigeria. So people should banish the talk about sovereignty. Yes. The Lakurawas came all the way from Mali to come and kill people here. What is the respect for sovereignty there? People don't talk about that one. So they will attack, but only after they've received clearance from our president. The last attack in Sokoto, our president gave the go-ahead before they launched those Tomahawk cruise missiles. So let's stop talking about sovereignty. Somebody has come to help. The same way Nigeria helped Angola to stabilize their country. The same way Nigeria helped in Lebanon, the United Nations Interim Force in Lebanon, UNIFIL. My own uncle, Joseph Oluyori, was involved in that fight. He could have lost his life back then. The same way Nigerian troops paid with their lives to liberate Sierra Leone, Liberia. Another country has offered to help Nigeria. There is no reason to politicize it, except if you are an enemy of our country. We want to defeat these people. And in my time, banditry, terrorism will be defeated in Nigeria because Sri Lanka did it, Algeria did it, Egypt did it in East Sinai. So it can happen here too. bọ̀dà jíde BKO yóò sì yẹ yín kò ní yẹ lẹ̀ bó tiẹ̀ jẹ́ wípé ńgbà tí ọ̀rọ̀ ìkọ́kọ́ ṣẹlẹ̀ ariwo ti yín náà pọ̀ wọn gbọ́dọ̀ wá o wọn lè lọ́ǹchì kankan láìsí ọwọ́ nàìjíríà sá ti mọ̀ sí ní ìsìn àjọṣepọ̀ wọn ni bẹ́ẹ̀ náà ni àwọn baba ńlá wa lọ wọ́n bọ̀ wọ́n ní bú fún mi bù fún ọ lákèrèǹké lálẹ́ odò òun náà ló dífá fún gbà fún múrílòkó náà ní gbà fún gbàjàlájò nàìjíríà ti fẹ̀mí wọn wéwu fún àwọn orílẹ̀-èdè kan pàápàá jùlọ tẹ́ tiẹ̀ rí South Africa yẹn wọ́n mú oore ṣùgbọ́n bóyá ara Amẹ́ríkà láti kóore àwọn tó wá ń pariwo àwọn alábòsí ní Caliphate nílẹ̀ Haúsá pàápàá jùlọ àwọn Fúlàní wọn náà gangan ní Bọ̀dájídé wọ́n ń ju òkò ọ̀rọ̀ ṣiṣẹ́ ti rí tèmi bá fẹ́ mọ òkodoro ọ̀rọ̀ pàápàá jùlọ tí n bá fẹ́ kọ̀ǹfàmù kí n tún rí kọ̀ǹfàmù ní tí ó ń ṣẹlẹ̀ ní Aso Rock mọ̀ fẹ́ gbọ́ TVC kò yẹ connection wà ń bẹ́ẹ̀ àgbọ́pọ̀n náà ní ṣùgbọ́n tí Bọ̀dájídé bá ti wá sọ kẹ́ẹ̀tì mọ̀ wípé wọ́n ti gbọ́ nǹkan kan l'Aso Rock náà máa wá fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n dá ọ̀rọ̀ padà síbi tán ti ń sọ̀rọ̀ ọ̀bọ̀ nítorí ariwo àwọn Fúlàní náà ni wípé kò sí nǹkan kan ní Sokoto kò sí nǹkan kan ní Kàfàǹchà wọn ni ntẹ́ ló wà ní Sokoto wà lápò Sokoto kò sí àlàáfíà ńlẹ̀ Haúsá Bọ̀dájídé sọ bẹ́ẹ̀ over 21 years ago Lakurawa wọn pa district head ẹ wá ń pariwo pé àlàáfíà wà ní Sokoto kì í ṣe Sokoto lẹ́ẹ̀kan jàdó lóró sí wọ́n ní òmùlẹ̀mọ́fo ọjọ́ kejì ọjà wọ́n lẹ́ẹ̀fẹ́ pariwo pa ní ẹjẹ́ wá fún yín lọ́bẹ̀tì tá à ń gbọ́ Kotsi Arise TV.
ó yá àyà ń da àwa la promise àwọn èèyàn wa lánàá a kàn mẹ́nu já díẹ̀ lánàá ni wọ́n ní Washington is seeking approval to build a grand refueling station for its drones in Nigeria. The facility would allow US aircraft, most likely MQ-9 Reaper drones, to land, refuel, and coordinate with Nigeria security officials. Before returning to Ghana, where the US already conducts regular ISR flights over Nigeria, tí wọ́n bá wọn ń pariwo wọn ní olódò rẹ̀ ti gba àbọ̀dé wọ́n ti gbé military base wa Nàìjíríà mú ní kò ní í yẹ ẹ̀yìn Fúlàní. Bí Nàìjíríà bá gbà kàn gbé wa ṣé kò tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ torí ìkàlẹ̀yìn ara bíi sovereignty gbogbo ẹ̀ láti bọ́ lẹ́nu bọ̀dà Jídé òtítọ́jú lákúráwá tó wá láti Mali táwa ń dà wá lágbónú bí nínú Nàìjíríà tó ń pa àwọn èèyàn bí eṣinṣin mọ́mọ́ wa kan náà sọ wípé wo bọ́ sí àbí bàbá wa kan ní nínú abala comment section pé wo bọ́ sí pọ̀ ọmọ Nàìjíríà bí eṣinṣin ṣé àwọn yẹn wọn threat is not a threat to sovereignty. ẹ já tẹ̀síwájú wọn ní although the US initially proposed Lagos or Abuja náà kọ́kọ́ fẹ́ gbé wa ṣùgbọ́n both location ọ̀gá lólódò lọ̀gá mi wọn fi yẹ́ẹ̀sì sí ọ̀dà. Both locations were rejected on political and security grounds. Wọ́n ní an undisclosed northeast state has instead been designated as host because the region already accommodates Nigeria's own drone operation and related military infrastructure, making coordination more practical. Wípé kán gbé lọ síbi tí wọ́n Nàìjíríà náà ti ń ṣe drone kan jọ one site kan náà wọ́n nínú bá tún bí àwọn Haúsá àwọn Fúlàní wípé ẹ gbé dúró lẹ́kọ̀ọ́ ẹ gbé dúró. ẹ jẹ́ n kà síwájú wọ́n ní the request follows the Christmas Day airstrike on terrorist enclaves in Sokoto's Bone Forest carried out with US precision weapons in coordination with Nigeria. Wọ́n ní debris from those strikes later caused explosion in Kwara State, confirming the scale and reach of the operation and the depth of intelligence sharing between Nigeria and United States. Last paragraph náà rèé wọ́n ní the proposed station signals a broader US push to deepen its military and intelligence presence across Africa, with Ghana serving as a key logistic hub. Analyst Iroyin says this could boost counter-terrorism operations in the Sahel and Gulf of Guinea, but it also risks pulling Nigeria further into America's regional and security architecture and reigning debate over foreign military influence on the continent. Wọ́n ní ariwo pọ̀ wọ́n fẹ́ gbé military base wa mo ní ti ń bá yín ẹ̀yin náà ń tẹ́ ẹ fọwọ́ yín fà ní ìlú yín ló pọ̀ jù bẹ́ẹ̀ náà ni ẹ forí ara yín kò wọ́n sì ní ẹrù tí bóńbóń bá dì orí ara rẹ̀ ni wọ́n fi sòṣùkà tí ó fi gbẹ̀yìn lẹ́ẹ̀dágbé. ó ra ẹ káàbọ̀ padà ká tó lọ sọ́dọ̀ ti natasha ẹja sáré dé ọ̀dọ̀ sẹ́nítọ̀ yìí tó wá láti Kwara North sẹ́nítọ̀ Umar wọn náà ti dé wòrò mórí tán fi fídíò kan hàn wá níbi tí ẹ̀jẹ̀ àwọn èèyàn mo sì rí ṣáàdù àwọn èèyàn bọ́n ṣe kú níbi tán ti gbé wọn kó ń bẹ́ lórí field yẹn níta gbangba báyìí mo ní ṣé kò yẹ kán ṣe monument síbẹ̀ yẹn kan máa fi rántí wọn Nàìjíríà wọn ní rántí ká tó rọ́ṣẹ̀ mélòó báyìí wọ́n ti gbà bí mi ò bá tiẹ̀ tí ì ṣẹlẹ̀ àwa yìí ṣe wòlíì báàlì it's obtainable in Nigeria àwọn máa ń wora wọn ràn jù ẹjẹ́ gbọ́ lẹ́nu sẹ́nítọ̀ yìí wọ́n láwọn débẹ̀ ń tàwọn àwọn ò fi ṣe tán àwọn ò dúró ńlọrin ní kápítà Kwara ò déwọ́rọ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára. What has happened here is what is classically defined as human disaster. People have actually run out of this community. You can see what terror does to people. They are terrified. At a mass grave site where more than 150 victims were laid to rest, prayers were offered for the repose of their souls. Senator Umar assured residents that efforts are underway to restore normalcy and support the rebuilding of the community. We are making provision of basic things they need, and this is going to be ongoing and continually. Now, aside that, the president has already, given an instruction for Operation Savannah Shield, and I've seen the battalion head, and they promised to make sure water becomes the base. During the burial, even to get a pure water in this community, because all the shops have been burned down, we had to bought pure water from Kayama, not until recently when we were able to connect some light to get water to drink. The first need is security present. When the security are here, everybody will have a rest of mind to come back and stay.
If there are no security, nobody is ready to come back here. Like the reporter said, the federal government has already deployed troops and they were on ground while I was there to ensure that they protect not only Woro, but indeed other communities around within that stretch of road, starting from Kayama, Tungamaji, Nuku, down Wawa and Nubusa. So federal government is ready, the state government is supporting all of that effort. Now, the community just want to be sure that they will not experience this again, or other communities that are joined them will not experience this. Aside this, which is the first interest, the people, the survivors need to be made as comfortable as they can be. And this is a combination of community efforts, those of us representing them, the state government, federal government, the traditional institution, all of these, we are cooperating and collaborating together to meet the needs of the people. And like you've seen from the report, NEMA is already on ground. They follow the vice president when he came to Kwara State to commiserate with our people. And they have relief materials already in the state and they are being moved to Kayaba today. So generally speaking, aside making sure they are comfortable, they are secured, how do we rebuild? The state government already put a system in place where a committee is already working to bring out what is required so that Woro will be rebuilt once again and the people will feel comfortable to go back to their community. Okay. Aside rebuilding the community, their livelihood, businesses, their farmlands, all of that will be integrated in this rebuilding effort of the state government. So aside the immediate need, which I've articulated, the next major move for us is how do we recover and bring back home those who have been adopted? Interestingly, the terrorists, they actually abducted several community members. The records show about 150. We don't know, it's not yet verified, the manner of the abduction. So is to bring those people back home is fundamental for us. And then not only bringing them back home, those who did this, justice has to be served. That is what we are asking for. And the state government is working with federal government to ensure that justice is not only served, but these people are once and for all rooted out of our community. Because the fundamental problem is actually the forest reserve that stretches from Niger State, KB State, Kwara State, and indeed down to Republic of Benin. That massive forest reserve serves as sanctuary and areas where these terrorists go in and collaborate because there are various shades of them in that forest reserve. They collaborate, they recruit, they plan, they use it as their hub for their supplies, and then attack indeed anywhere in the country. So that forest reserve is a major problem. Federal government will have to pay attention to it because it's not a threat to our communities alone, from Barute and Kayama down to New Busa, indeed the whole Borough, territory. But it is a national security risk because they come from all over the world to assemble there to launch attack to Nigerians in any part of the country. Senator Omar, which of these school of thoughts do you subscribe to? Negotiate with the bandits to return those who have been abducted, or go all out to get justice for the residents of this community? I think I'm for justice anytime, any day. Because from experience, negotiation don't always go right, ultimately. So I think that, and federal government is, by the way, prepared for this. I've told you, I've seen what is on ground, and be rest assured that very soon, that forest and the terrorists will be handled appropriately. Ó yà mí lẹ́nu bó ṣe yẹ iná lẹ́nu another 150 people ló wà nínú ìgbèkùn. Ẹran tí fọ́nrán tá a mú wá fún yín tán ní àwọn ọmọ ológun ti débẹ̀ pé wọ́n rí àwọn bòròrò tán kó wá sí Ẹ̀kwá primary school ṣùgbọ́n àwọn ò ráhàn tán jí gbé lẹ́yìn ìgbà tán pa 176 another 150 míì. Ó náà lẹ ti gbọ́n yẹn o, ká mọ́ làágùn jìnnà ká mọ́ wulẹ̀ fọ̀pápọ̀ lọ́pọ̀lọ́ péjọ ẹjá wá lọ sórí ti Natasha ká tó fi ọ̀pá tẹlẹ̀mbù jẹ ẹran ní orí ọ̀rọ̀ ti USA FBI olódòdó records bóyá Reno bóyá gbogbo tó sọ fún wa bóyá yóò tú jáde bóyá yóò tún kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ àmọ́ òwò ẹjá lọ sí orí ọ̀rọ̀ appeal court affirm suspension of Natasha wípé ìgbésẹ̀ tí senate gbé lòdì sí Natasha tó fi suspend ẹ̀ lọ́jọ́ sí wọn ló bófin mu kò mẹ́hẹ̀ òde Abuja division of the Commonwealth ṣé ọjọ́ ò ti wá lọ lórí ẹ̀ wọ́n ṣàní the Abuja division of the court of appeal on Monday affirmed that the decision of the Senate to suspend Senator Natasha Akpoti, holding that the Red Chamber acted within its power. Money yóò kó bá àwọn Senate mi lọ́jọ́ iwájú tó fi ń ṣeré inú wọn dùn. In an unanimous judgment delivered by 3-member panel on Natasha's appeal against the clerk
Natasha ló gbé ẹjọ́ lọ of the National Assembly and 3 others marked CABJCV 1107/2025 lọ́dún tó kọjá. Wọ́n ní the appellant court ruled that the suspension did not breach Akpoti Uduagan's parliamentary privileges or constitutional rights, pé ó wà ní ìlànà òfin, ó bá òfin mu. However, the court set aside the contempt proceeding and a 5 million fine imposed on the lawmaker over a satirical apology she directed at the Senate President Godswill Akpabio. Eléyìí tó fi sí ẹ̀yẹ lórí Facebook, wọ́n ní ìyẹn ò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ̀ sì wá ní kó lọ san 5 million, wọ́n fagilé wa wà mọ̀ bóyá ó san gbà náà, bóyá kò tí ì san torí ó pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Wọ́n nígbà tí wọ́n ń deliver ìdájọ́ yìí, Justice Abba Mohammed held the Senate President acted within the rules by rule to rule one lẹ́gbẹ̀mọ aṣòfin within the rules by denying Akpoti Uduagan the opportunity to speak during plenary on February 20, 2025 as she was not seated in her official allotted seat. Wípé òfin náà wà nínú Senate chamber, wípé kí wọn náà jókòó sáàyè rẹ̀, you cannot speak by the order of privileges tó ń kó tí lọ́jọ́ sí. The court noted that the Senate President is empowered under the Senate rules, he say under Nigeria Constitution, to reallocate seats. Ṣùgbọ́n subsection Nigeria Constitution náà gbogbo òfin pátápátá abẹ́ Nigeria Constitution ló wà, reallocate seats to lawmakers and that members are only permitted to speak from their designated seat. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n treat the object of tí Senate President bá ń lò láti fi pa àwọn colleague ẹlẹ́nu mọ́ ńkọ́. The appellant court held the senator Natasha was wrong on the February 20, 2025 incident when the Senate President allocated a new seat to her and refused to accept the order. The court also said that Natasha's claim that she was not given prior notice of the change of seat was unattainable because there was no provision for prior notification as she claimed. In the unanimous judgment, Justice Mohammed said the Federal High Court Mohammed said the Federal High Court in the first instance ought to have declined jurisdiction in entertaining the suit, having discovered that the Senate acted in line with the provision that permits it to suspend any erring member. The appeal court said Senator Natasha, upon being told of the reallocation of her seat, ought to have moved to the new seat, adding that the Senate was right to enforce Order 6 following a persistent refusal to obey the Senate order. To worsen the situation, the Court of Appeal held that the refusal of Senator Natasha to appear before the Senate Committee on Ethics, Petition and Privileges did not help her matter. Similarly, the Court of Appeal also dismissed Natasha's claim that her suspension was carried out in violation of her right. Similarly, in violation of an order by Justice Obiara Igwatu, adding that since Justice Igwatu rescued himself and the matter started afresh by Justice Binta Nyaku, the order of Justice Igwatu was no longer subsisting. However, the court faulted the contempt charge against Senator Natasha and the 5 million fine imposed on her by Justice Binta Nyaku. According to the Court of Appeal, the failure by the trial court to serve Form 48 and 49 on Kogi Senator was fatal. The court therefore set aside the contempt proceeding and the 5 million fine. Wọ́n sọ pé yóò padà sí suspension. Táwọn ọmọ Nàìjíríà ń dúró dènù pé nígbà tẹ́ ti wá dájọ́ ní ìsìn anyway 6 months náà fún ó sì ti lapse, ṣùgbọ́n ká dúpẹ́ wípé Natasha náà lo Court of Appeal láti fi pẹ́ndì torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní jẹ́ ó padà sílé ìgbìmọ̀ aṣòfin. Ṣùgbọ́n nígbà tí ẹni tó ṣẹ̀ náà lóun ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì kò sí nǹkan kan mọ́, ó kàn jẹ́ pé ẹjọ́ ìsì wà nílé ẹjọ́ ni. Èmi rò pé nígbà tán ti dáríjì náà ó yẹ kó náà lọ fagilé léyìí tó gbé inú ń bí Natasha náà le. Nígbà tí ẹni tí ó gbé ọ lọ ilé ẹjọ́ lóun ti fagilé gbogbo ẹjọ́ tó nílòdì sí ọ, ìwọ náà ó sì fagilé léyìí tó nílòdì sí àti ẹgbẹ́ nǹkan kan mọ́ ilé ìta expect pé Natasha máa gbé lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ wọn fẹ́ mọ́ sásùsẹ́wà àwọn kò lọ ilé ẹjọ́ lórí ẹ̀. Ẹ jẹ́ àkún bẹ́jàre gbogbo wọn náà mọ̀ bá ṣe ń rọ̀nù ní ara wọn. Kí ló mú Natasha náà tí ó gbẹ́jọ́ yẹn lọ ilé ẹjọ́ tó wá mọ̀ kó ń lẹ́rìí wọ́n fẹ́ sásùsẹ́wà àwọn àbá ti gbàgbé ni ó lọ ilé ẹjọ́ owó ilé ìtàn ń lọ tán bọ̀ bí ilẹ̀kẹ̀ dí lórí ọ̀rọ̀ ó fẹ́ pa òun ó fẹ́ ṣe wọ́n fẹ́ pa òun ipò ńlá lò ní ìròyìn lánàá
àti suspension ilé ìtò ló fa suspension ìdí tán ṣe fẹ́ kó sọ̀rọ̀ ń bẹ̀ yẹn gangan kí ló dé tí wọn náà gbé lọ ilé ẹjọ́ ó disappoint wa ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa ó disappoint mi o àyà náà ló disappoint òun kí ló dé tí ò lọ ilé ẹjọ́ bí ó tiẹ̀ wá mú kúrò létà ebóun ló fa gbogbo rúgúdù yìí ẹ má bínú jàre ẹja lọ mo bínú díẹ̀ ni ẹja wá fi ìròyìn eléyìí tí US judge tán ló criticize FBI àti DA over Tinubu records delay wípé judge set June 1st 2026 deadline yẹn ẹ ti ń postpone ẹ jù for release of Tinubu records kákúkú mọ̀ gbogbo tán fi pamọ́ náà bóyá ààrẹ Tinubu bóyá wọn alágbára àti nìkan mọ́ release ẹ̀ tó bá tiẹ̀ wá release ẹ̀ tí ò bá sí nǹkan kan ní tiẹ̀ jẹ́rìí olódòdẹ kò sí rẹ́kọ̀dù burúkú nínú rẹ́kọ̀dù wọn olódòdẹ tá a mọ̀ mọ́ ni ó di the president of Nigeria àní lọ́wọ́ olódòdẹ ní rẹ́ẹ̀nì kò sí nǹkan kan bá lọ wà àwọn Fúlàní kó wọ́n jẹ́ wípé ọ̀gbẹ́ni Àtíkù ni ò tí ì dẹ̀yìn lẹ́yìn kìíní tó náà ti wò pé kàkà kíkú mọ́ jẹ́ ṣèṣe yóò fi ṣàwàdànù last chance òun rè 2027 kó lè lọ́wọ́ ní ọ̀pá wọn lẹ́yìn 2027 ó di 2031 Àtíkù ò lè lọ mọ́ the only place tó lè gbà rè ká mọ̀ wò wé Amẹ́ríkà ó ṣe wọ́n ní this America is disrespecting us. We must do something about it. U.S. federal judge bailed a hold of the United States District Court for the District of Columbia has sharply rebuked the Federal Bureau of Investigation, FBI, allegedly, and the Drug Enforcement Administration, DEA, for repeatedly missing deadlines to release criminal records related to Nigeria president. Wọ́n ti ẹ̀ ti miss deadlines pé wọ́n miss eléyìí náà. Wọ́n miss eléyìí náà kì í sọ ní láti miss deadline wọ́n tún wá iṣẹ́ pọ̀ lọ́wọ́ FBI ju gbogbo ilé tẹ́ wá ìlọ olódòdó ẹsẹ̀ mọ́ rúùlù lọ́tí ta ni ò ní lọ́wọ́ nú wọn eléyìí tí kìíní kó wájẹ 16 billion ẹgbọ́rọ̀ tí bọ́dà Délé Fárótìmí sọ 16 billion ní Àtíkù àtọ̀gá rẹ̀ náà fi fún àwọn Nigerian darkness 16 billion ṣé náírà ní àbí dollars mo ti gbàgbé currency denomination 16 billion láyé ìgbà yẹn gan kó jẹ́ 16 billion naira ni wọ́n kọ̀ fáàmù ẹ̀ wọ́n dá padà wá fún yín ní ó ní Àtíkù àtọ̀gá rẹ̀ ẹsẹ̀ wo ló wá jẹ̀sẹ̀ lọ ta ló mọ́nú wọn àwa ti gbọ́n o olódòdó tóra fẹ́ kẹ́ẹ̀kẹ́ tiẹ̀ sí ọ̀nà àbáyọ fún orílẹ̀-èdè Yorùbá torí ẹ̀ la ṣe ń gbàládùra kẹ́ẹ̀pẹ́ lórí ìtẹ́ bàbá yín olórí àpèrè bàbá yín Lasso Rock. Ó dáa ní báyìí jáde lè gbìmọ̀ asòfin gbogbo orúkèrúdò tó ń fà látànà lórí ọ̀rọ̀ protest or no protest àwọn ọmọ Nàìjíríà ọ̀pọ̀ ẹ̀yìn dá o wọ́n ní àwọn bọ́n tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà bẹ́ẹ̀ náà là ń yí ọgbọ́ wọ́n nílé ìgbìmọ̀ asòfin ti pàpà wà gbọ́rọ̀ sí lẹ́nu ṣùgbọ́n kò mọ ní kékeré àwọn kan ní rọ ni wọ́n ti àwọn ọmọ Nàìjíríà mọ́ áńgù kan ni wọ́n wá fi ọ̀rọ̀ sí ẹnu INEC pé tó wá wọ INEC nìkan ṣe nígbà tí ilé ẹjọ́ sì dájọ́ lórí ọ̀rọ̀ ìdìbò presidential 2023 wípé INEC gan ò ní agbára láti enforce digital and electronic transfer of results àfitán bá rè é gbé ìgbésẹ̀ yẹn láti inú òfin tẹ̀yìn wá ń yí ọ̀rọ̀ sórí INEC ẹ wo ẹ jẹ́ amúkọ̀kan ìjẹ́jẹ́ kọ́kọ́ bá ń tẹ́tí arábìnrin tí fọ́nrán rẹ̀ tó lu jára bí lórí tó go viral ẹ kọ́kọ́ bá ń tẹ̀ sí níbi tó ti sọ wípé òun lùsí ọkọ òun sọ́wọ́ ajínigbé wọ́n jí ọkọ òun gbé san ransom wọ́n tún pa ọkọ òun ẹ wá ní ẹ̀yìn tún fẹ́ mọ́ ẹ fẹ́ bí ìgbà tó jẹ́ pé ẹ fẹ́ kidnap àwọn democratically rè ẹ̀yìn kí ló kọ́ tán pé wọ́n náà o electronic transfer bandits. As you are seeing me, I'm a young widow. I am a lady whose husband was kidnapped and killed after paying ransom just 1 year after my wedding, and I gave birth to a set of twins. As you can see, I have a lifetime experience. I have an experience that is breaking me all through my life. So now you can see that I am bitter that this is the way Nigeria is at the moment. So we want a free and fair election. And all we are asking, why am I here? Why did I fly all the way down to Abuja? Is to tell the Senate, to tell the National Assembly, to tell the Senate that please, we want electronic transmission. My name is Ubasandra Chisom. I'm here today because we want a better Nigeria.
I'm here today because I am a victim of insecurity and other victims that cannot stand up for themselves. They are scared to come and face our government to say, do the needful. We want a better government. Now that we have an opportunity to have a better government, a free and fair election, Nigeria must work. And that's why I am here today. As you are seeing me, I'm a young widow. One man, one vote. Our vote must count. Our vote must count. That is all why we are here. That is why we are here, and that is why I am here. Thank you. Ó ga o, ọ̀rọ̀ ẹ̀ ṣe ni láàánú o, bẹ́ẹ̀ bá mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà ro kàn wọ́n ti tì wọ́n dógiri wọ́n sì ní bá a bá lé àgùntàn kan ògiri tá a sún kò giri bó bá yá yóò kọjú padà sí ìyẹn òun ló fà á tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíi ń tán pa ọkọ rẹ̀ tán kidnap ẹ̀ wọ́n pa wọ́n lẹ́yìn ìgbà tán gbowó ransom. Kí wàá ní ìrònú kí lẹ fẹ́ kó máa rò kó sì máa bẹ̀rù kó lè bẹ̀rù mọ́ ṣùgbọ́n kí wàá sọ nìkan o àwọn olóṣèlú náà wà ń bẹ ẹ jẹ́ àti ẹ̀kọ́kọ́ dé ọ̀dọ̀ Peter àbí ká yà lọ́dọ̀ Ọ̀gbẹ́ni Rotimi Amechi torí wọ́n ń fẹ̀sùn káwọn olóṣèlú wípé àwọn ọmọ wọn wà lábúrọ̀dù wọ́n wá ń lé àwọn ọmọ ọlọ́mọ síta Amechi mọ̀ ọmọ rẹ̀ dání. Síbìrè ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu aláṣẹ. They should be afraid. They say they have 31 governors. They say they have an uncountable number of senators. They have an uncountable number of House of Representatives members. They have structure, but they are afraid of free and fair election. Òótọ́ ni táwọn ọmọ Nàìjíríà ń sọ nìyẹn o pé lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ APC tí wọ́n ti kó àwọn èèyàn mọ́ra táwọn èèyàn ti defect síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ní ìsínú ẹgbẹ́ APC náà wá pé kí ló tún wá ń bolódó dẹ lẹ́rù mo ní kì í solódó dẹ apá bí o ní ń tẹ́ iṣẹ́ tán ìran ló fẹ́ jẹ́ kí ló wà nínú free and fair election. Ó dá ẹjẹ́ àkọ́kọ́ dọ́dọ̀ Amechi náà ká tó lọ sọ́dọ̀ Pétérù tá a mú wá fún yín tí wọ́n sọ wípé wọ́n ń sorí ibú. There were those who say that. We the politicians want protests, and our children are overseas. What are we saying? That's my first son. I brought him to join the protest as my first son. He's a medical doctor. His job is if there is injury to treat the injured ones. If they want him to protest, we are here. But we need to mobilize more than this. We need to mobilize much more than this. If you mobilize over 100,000 Nigerians, this policemen are not up to 10,000. Honorable, if not for this, the Senate president, with all due respect, sir, the Senate came back from holidays at the end of January. After sitting for about 3 days, the House and the Senate went on recess to resume on the 18th and on the 24th of February. So if not for the pressure that Nigerians are moving, so you people will not come back to come and do the right thing. So we are supposed to drag this thing to the end of the year. You people. So I don't speak for the Senate, and I don't hold for the Senate. We have to organize and come out with the joint position. The same National Assembly that changed for one day. If Tinubu wants to borrow money today, it will take under 30 minutes. If the national anthem is one day, why is electronic and electoral reform taking how many years? It is not to listen to us. It is to take action. We want action, not to listen. We are tired. We are tired. We are tired. For the Senate, you are the spokesperson for the House. Where is the spokesperson for the Senate? Where is Senator Yemi Adaramodu? You are the ẹ wo wọn jò sọ̀rọ̀ sí ẹtí ẹ̀rí Pétérù yìí ìmọ̀ jíńjà gan wọ́n pariwo léèyàn lórí ni ẹ wá wo ìgbésẹ̀ gidi arákùnrin tẹ́ ẹ rí onísùúrù díẹ̀ o ilé ìgbìmọ̀ asòfin House of Rep lòun ti wá tó wá represent tó ní agbẹnusọ wọn Adaramodu orí ẹ̀rọ agbágbé lòun lọ káàkiri ṣùgbọ́n kò ì sí ilé ìgbìmọ̀ asòfin náà wọ́n bára wọn fà ó ẹ jẹ́ àwòbọ̀n náà ṣe pariwo léèyàn lórí ariwo ń ta ariwo nù lé. Take your seats. Professor, take your seats. Senator Yunus, take your seat. 1489. Senator Karimi, take your seat. Page 1490. Take your seats. Take your seats. Mr. President. Page 1491. Point of order, Mr. President. Page 1492. Page 1493. Point of order, Mr. President. Point of order. 1494. Point of order, Mr. President. Point of order. Page 1495. Point of order, Mr. President. Point of order. On what? On which page? Oh, sorry.
Distinguished colleagues, Senator Kawu, Mr. President, Senator Yaya, my name is Iroyin Akojopo. Sorry. My order is order 72, Mr. President. What does it say? Read. No. Any senator may challenge the opinion. Individually now. That motion. SB, put it on vote. Put it on vote. Put it on vote. Okay. Position order. Point of order. SB, let us vote. Let us vote. Let us vote. Let us vote now. Position order. Sàdédé náà láwọn ẹgbẹ́ la rí ọmọ Yẹlé Sowore ẹ̀wọ̀ àwọn eléyìí sì ń bára wọn jà lọ́wọ́ à ń bọ̀ lórí wọn padà ẹ jẹ́ á kọ́kọ́ padà síta ẹ jẹ́ á rí ewu ohun tí Sowore tó náà dálẹ̀ nígbà tó dé àwọn ọlọ́pàá ò fẹ́ gbà fún un. Tinubu, Akpabio, and the rest of them. Yes. You are pushing us to the wall. Return. Èmi ò mọ̀ tí Sowore ń jẹ lẹ́nu o èmi ò rí kó mọ̀ sí interview kó tún mọ̀ jẹ nǹkan lẹ́nu báyìí àwọn kan tiẹ̀ ní bóyá tààrí ní jẹ bóyá dira wá ni ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀ ká palẹ̀ gbogbo ti àwọn oní electronic transmission ẹ jẹ́ àpalẹ̀ ẹ jẹ́ àwa wo ohun tí ilé ìgbìmọ̀ asòfin sọ gangan ìkànnì àwọn ọmọ tí ìsọmọ Nàìjíríà náà mọ̀ sọ̀rọ̀ ọmọ Malia àbí Mauritania ẹ ti rántí bàbá yẹn bàbá Fúlàní yẹn jẹ́ àgbó díẹ̀ nù rẹ̀ ká tó lọ ilé ìgbìmọ̀ asòfin bàbá padà dé ká wá lọ sẹ́nu gùn nílẹ̀ Ìgbò. National resistance against what appears to be resistance or attempts by the National Assembly to limit the reforms they are undertaking around the Electoral Act appear to be spreading to a point where the nation really needs to be alarmed, either by the scale of the resistance by the people or by the efforts by the administration to dig in and threaten the 2027 elections. This is a very serious issue, more serious, in fact, than just simply the integrity and the credibility of the 2027 elections. It has to do with the very essence of our democratic process. In simple terms, the National Assembly has had 3 years to revisit and amend and improve the legal framework under which the 2027 elections will be conducted. A lot of issues have come up. There appears to be some work in some areas. ẹ wo ẹ mọ̀ bínú ọ̀rọ̀ rẹ̀ wù mí gbọ́mọ́ nígbà tí mo ti mọ̀ pé kì í sọmọ Nàìjíríà ó ń rùn ọ̀rọ̀ rẹ̀ ń rùn létí mi ẹ jẹ́ á lọ sílé ìgbìmọ̀ asòfin tán wá panu pọ̀ torí wọ́n ní wọ́n ti gbà báyìí ṣùgbọ́n wọ́n ní wọ́n tì sí INEC lọ́rùn ní wípé tó bá wọ INEC ní ká INEC ṣe mu ní tí ilé ẹjọ́ sì dá INEC padà sọ́dọ̀ yín 2023 wípé ẹ̀yin ní kẹ́rẹ̀ẹ́ ṣe adjustment ẹ wá fogún ọdún pinlẹ̀ wèrè ọjọ́ wò lẹ fẹ́ yà. This is a motion. This is a motion. It's very simple. If you disagree with him, move your counter motion. So if you agree with him, you agree with me when I put the votes. When I ask for the votes, when I ask for your consent, let me read the motion. His earlier motion which passed in our last sitting, he has sought to rescind that. That is in respect of section 60, subsection 3, and this is what he's proposing: that the presiding officer shall electronically transmit the results from each polling unit to the IREF portal, and such transmission shall be done after the prescribed form EC8A has been signed and stamped by the presiding officer and or countersigned by the candidates or polling agents where available at the polling units, because sometimes you don't see any polling agent. Provided
that if the electronic transmission of the result fails, if it fails as a result of communication failure, in other words, maybe network or otherwise, and it becomes impossible to transmit the result electronically in Form EC8A, signed and stamped by the presiding officer, and or countersigned by the candidates or polling agents where available at the polling units. The Form EC8A shall in such a case be the primary source of collation and declaration of results. So, distinguished colleagues, if anybody has a counter motion, you move it later. But in the meantime, those in support of the motion as enunciated by Senator Mongunu and seconded by Senator Bamoro say aye. And those again say nay. The ayes have it. This is a local of shame. Shame on all members of the 10th National Assembly. Yes. The 109 senators. Yes. If they cannot guarantee free and fair election, shame on. Yes. Shame on. Yes. So who knows the 36 states? Abia. Oji Sokalu. Shame. Ogbeni Akojopo. Shame. Eyinaya Abala. Adamawa. Reverend Amos Yohana. Senator Yarobinus Daruda. Senator Aminu Iya Abbas. Let's go back the steps. Akwa Ibom Senator. Just feel over that Tabio. Senator Anyeka Nekembasi. Senator Agbeni Kong Samson. Let's go. Anambra Senator Tony Okechukwu Roye. Senator Victor Chukwu Nonyalurume. Senator what did they call him? Chief Emma Nwachukwu. Let's go fast. Bauchi State Senator Ahmed Abuningi. Senator Samaila Kaila. Senator Usman Saidu. Let's go. Usman Shehu Buka. Let's go. Bayelsa Senator Gadaga Benson Friday. Senator Friday Benson Kompome. Senator Henry Seriaki Dixon. Let's go. Wednesday Senator Taito Satengeza. Senator Odende Mensa Emmanuel. Senator Abba Patrick Moro. Let's go fast. Borno State Senator Mohammed Ali Dume. Senator Mohammed Munguno. Senator Shawul Lawa. Let's go. Senator Charibiago. Senator William Setengona. Senator Ebelong Asukwo. Delta Senator Ede Dafinone. Senator Nowato Joel Thomas. Senator Tinubu Munir Woko. Shame. Let's go. Senator Webonyi Peter Onyeka. You're not supposed to be Peter. I'm not going to be Peter. Senator Professor Antonio Koriani. Senator Eze Kenneth Emeka. Let's go. Edo. Senator Adam Soshomole. Senator Yeda Bernard Imaswe. Báwo ẹ̀ sáà ní ìbínú sí mi ní bí mo ṣe lanú lẹ̀rẹ́ o mo rò pé kó fẹ́ mọ òwòwe ni tàbí kán mọ orí gúgù orí ló mọ̀ tí ń pi gbogbo wọn. Eléyìí mi bísínẹ́sì o tán bá sì tètè mójútó ní ìsìn bí ti ẹ́ńsà sì ṣe bẹ̀rẹ̀ rí o right wọn náà ń béèrè fún o. Away from all of these protests, ẹ jẹ́ á dé ilẹ̀ Ìgbò ní Ògùtà local government ní Osu Obodo níbi tí wọ́n ti ní wọ́n rí àwọn òkú kan níbi tán sin wọ́n sí kó sì sẹ́yìn àwọn ajínigbé wọ́n dárúkọ àwọn IPOB sí o. Kidnapped, were buried in shallow grave, just like I've said. Showcasing the achievements of the command, Commissioner of Police Audu Bosso disclosed that 5 notorious kidnapping suspects were arrested for allegedly abducting, killing and burying their victims in a shallow graves at Osu Obodo, Ògùtà local government area of Imo State. During interrogation, Chinonso Ugochukwu, a.k. Bob Adam, an IPOB Eastern sub-commander 8 years old, confessed to the group's involvement in series of kidnappings and provided information which led to the recovery and exhumation of several corpses buried in shallow graves in the forest, among which is alleged corpse of Pastor Chima, one Jeremiah, and one Ugochukwu Obaoze, all of Osu Obodo in Ògùtà local government. The suspects confessed to the shooting of one Oyebuchi and Tony Njoku in Wamaku, Nsu, and the kidnapping of one Nnamdi Ali and one Ohere Michael Onyema, who, according to the suspects, are currently being held hostage at IPOB camp on Ikugwe. Some of the suspects confessed to the crimes. The people that I know that in that environment is 3 people that I know, and I have already taken the police there. What brought me is that I'm under propaganda because I used to call security for us in our community and kidnap Atomic because you used to call security for us and kidnap others. I don't know what I would say that come over me, but unfortunately, I got involved carrying my brother child to serve. In line with the police position in ensuring that there is crime-free state
the anti-kidnap unit of Nigerian police in Imo State was able to move down to, with intelligence, was able to move down to Uguta, or Sokoto to be precise, in Uguta local government area, where this, this nefarious activity was carried out. And in the course of interrogation and investigation, they were able to discover that a pastor, actually suspected, alleged pastor, and 2 others were actually, kidnapped, buried in a shallow grave in Osobodo, and they were able to assume. And those who committed, about 5 of them were arrested by the police. And they in the course of interrogation, they confessed to the crime, that actually they carried out this dastardly act, which is actually worrisome as a matter of fact. It is, you begin to ask yourself, where is the humanity in us? Ó dá o nínú ìròyìn ti Aláàfin of Ọ̀yọ́, ìròyìn kan ó lukára bí ajere lórí ẹ̀rọ agbàgbé látànà nípa wípé àwọn ọmọ ọba lọ́yọ̀ọ́ wọ́n dìmọ̀ pọ̀, wọ́n ní wọ́n gbé Aláàfin lọ sí, ẹ má bínú background tẹ́rí yìí o, continuity. Wọ́n sáré kúrò láti ibìkan sí ibìkan ni, ìròyìn sì rèé ń ò fẹ́ kó miss, ẹ má bínú, àjòmọ́ra wọn ni, Ọlọ́run ló kàn sí pé continuity aṣọ kan náà la wọ̀. Inú studio mi tí mo wọ́n lò ni mo ti ka yẹn, ṣùgbọ́n eléyìí báyìí inú hòtẹ́ẹ̀lì kan ni mo ti ń ka, ẹ má jẹ́ lẹ́hà òdúró kò mọ́ o. Nípa tàwọn prince, àwọn ọmọ ọba yòókù tán náà gbé Aláàfin lọ, àwọn kan sọ wọ́n ní kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọké, wípé wọ́n ti gbé Aláàfin lọ sí ilé ẹjọ́. Mo ní Aláàfin àná ńkọ́ ẹ̀ mọ́ iye ẹjọ́ tán sí, ṣùgbọ́n ẹjọ́ eléyìí kì í, mi ò rò pé wọ́n fẹ́ gbé lòdì sí Aláàfin o, kì í ṣe láti gbé lòdì o, wọ́n fi ń pòwe, wọ́n fi ń pàrokò ni o. Ẹ̀jẹ̀ nkàdílẹ̀ kẹ́ ẹ wá bá ń sọ tẹ́ rí ń bẹ̀. Wọ́n ní the Aláàfin of Ọ̀yọ́ Ọba Akeem Owade has been dragged to court to make an appearance personally or through representation in a case instituted against him by princes of the town at the State High Court sitting in Oyo town. The claimant, Ladigbolu Adeboyega Owade Teslim, ọmọ ilé kan náà náà, Adéyẹmí Adésínà àti Adéyẹmí Adébáyọ̀, ó ń jọ bí ẹni pé àwọn ìdílé mẹ́ta náà fọwọ́sowọ́pọ̀ nínú ẹjọ́ tí nọ́mbà rẹ̀ jẹ́ HOY 18/2026 nínú ọdún yìí ni o. Wọ́n ní sought an order of perpetual injunction restraining the Aláàfin, a defendant tán gbẹ́jọ́ lòdì sí, in the suit either by himself, servant, privies, or any other person whatsoever from appearing, attending, or further attending occasions and functions that are not befitting the status of a symbolic traditional head of the Yoruba race. Bó ti ẹ̀ jẹ́ wípé ìgbẹ́jọ́ yẹn náà, bó ti ẹ̀ jẹ́ wípé ẹjọ́ yẹn tàbùkù Aláàfin, dẹ́n tán sọ náà ni wípé wọ́n fira wọn wọlẹ̀, gbogbo ibi tán bá pè èèyàn sí kọ́lé èèyàn máa lọ gẹ́gẹ́ bí Aláàfin, ó lójú pátí tálààfin máa lọ, ṣùgbọ́n wọ́n ní wọ́n tún fi sọ̀kò sí orí òrùlé ọba mi ní mi ò mọ́ba, tán fi sọ̀kò sórí òrùlé wọn. Àwa náà ti máa sọ tẹ́lẹ̀ wípé gbogbo pátí kò tí ẹ̀ yẹ kó bá máa lọ pátí yẹ̀yẹ̀yẹ̀yẹ̀, ṣùgbọ́n sọ wá ní ìdí kan gbé lọ ilé ẹjọ́ ibi táwọn èèyàn ti ń fura sí rẹ̀. They also sought an order of perpetual injunction restraining the defendant from acting in any traditional or official capacity that will make him subservient or inferior to any Ọba in Yoruba land. Wọ́n ní ilé ìgangan ibi tá à ń lọ rí pé wọ́n ní injunction yìí, they sought an order of perpetual injunction restraining the defendant in Aláàfin from acting Owade in any traditional or official capacity that will make him subservient or inferior to any Ọba in Yoruba land. À ń bọ̀ lórí ìyẹn o, ibi tí nǹkan fẹ́ ẹ bá mọ̀ wípé ẹjọ́ yìí kì í ṣe lòdì sáláàfin o lọ́dọ̀ tèmi o. Wọ́n fẹ́ fi gbé Aláàfin lárugẹ ni kó má jẹ́ pọ́n gan mọ̀ sí. The claimant further sought a declaration that the office of the Aláàfin of Ọ̀yọ́, currently occupied by the defendant, Owade, is of a great historical importance, not only in Yoruba land, but also in Nigeria, West Africa, and beyond. A declaration that the Aláàfin of Ọ̀yọ́ is the symbol of unity, togetherness, and the pivotal holder of the culture, customary, and traditional heritage of the Yoruba people. Ògbóntàn sọ náà ni wípé Aláàfin náà ló gbọ́dọ̀ jò lórí, ó ń gbé lọ ilé ẹjọ́. Kí wàá ní ẹ̀ ń lọ ilé ẹjọ́ fún? Sẹ́rẹ̀ ilé ẹjọ́ ni ó Aláàfin kọ́ ló yẹ kẹ́ ẹ gbé ẹjọ́ ìlòdì sí. Èmi ò ní sáwọn tẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́. A declaration that the Aláàfin of Ọ̀yọ́ is the paramount ruler and appointing authority over all chieftaincies in Ọ̀yọ́ town
as well as Ọ̀yọ́ North and South, the suit read, wọ́n fi jurisdiction wọn sí pé Aláàfin ni ọba gbogbo Ọ̀yọ́ town àtọ̀yọ́ North àtọ̀yọ́ South, Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West ńkọ́ ibo làwọn yẹn kan gùn sí. Òkè wọn yìí ṣe olórí ń bẹ̀ wọn. Àwọn ará bíi sì fẹ́ sùn ti ara wọn lẹ́sẹ̀ ni o. Ṣé ilé ẹjọ́ ni ó wà á ṣé tẹ́ bá tiẹ̀ wá fẹ́ kí ilé ẹjọ́ kó gbé supremacy Aláàfin ró, kó upheld the supremacy Aláàfin, s'Aláàfin ló yẹ kẹ́ ẹ pè lẹ́jọ́. Okay, wọ́n ní bóyá Ọ̀wádé ń fojú yín wọ́lẹ̀. Okay, ń forí àpèrè wọ́n fi ń wọ́lẹ̀ ìtumọ̀ ẹ̀ nìyẹn. The defendant has stated in the writ of summons may enter an appearance personally or through legal practitioners by handing in the appropriate forms duly completed at the registry of the High Court of the Judicial Division where the action was brought, or by sending them to the registry by registered post. Wọ́n tún kọ́ Aláàfin bọ́n ṣe dán lóhùn. Ṣé ẹ rí ibi tẹ́mi ń lọ rèé? Ìkànnú àwọn injunction wọn tán sọ wípé they also sought an order of perpetual injunction restraining the Aláàfin, the defendant, from acting in any traditional official capacity that will make him subservient or inferior to any ọba. Ṣé ẹ rí wọ́n fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni wọ́n fẹ́ lo ọgbọ́n lórí ọ̀rọ̀ t'Olúbàdàn tán f'Olúbàdàn jẹ chairman, tán fi wọ́n jẹ chairman of àwọn ọba, wọ́n dẹ̀ ń rotate ẹ̀ ní eléyìí ń sìn wọ́n wá fẹ́ gbé lòdì bóyá Aláàfin bóyá ti rí wípé Aláàfin fẹ́ wá àlàáfíà, bóyá wọ́n fẹ́ lọ next meeting. So ohun tó ń fi yé wa náà ni wípé èèyàn ló wà ń di orò tó rò fi ń ké. Mi ò rò pé bàbá wọ̀ wá dé láṣejù tó yẹn lọ mọ̀. Àwọn kan tí wọ́n ní jáde wípé ipò yẹn kì í ṣe ipò yín o. N tọ́pọ̀lọpọ̀ rò pé wọ́n gbé ẹjọ́ lọ fún rèé o, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní sùúrù gbọ́ gbogbo kìíní. Kì í wọ́n ti gbá Aláàfin lọ ilé ẹjọ́ bóyá wọ́n fẹ́ bá dupò, kì í sóhun lóye wà ń bẹ̀, kì í ṣe torí ìyẹn o. Wọ́n fọwọ́ sí k'Aláàfin wà ń bẹ̀ o, ṣùgbọ́n b'Aláàfin ó sì mọ̀ wà àti irú superiority wọ́n sì mọ̀ gapá ọ̀nà gbá Aláàfin. Aláàfin ló yẹ kán gbé lọ ilé ẹjọ́. Torí ẹ̀ lèmi ò sì fẹ́ pẹ́ lórí ẹjọ́ yìí, ṣùgbọ́n ẹjẹ́ á lajú wa dáadáa. Akíntàlùbọ̀ wọ́n mọ̀ bá kò sí àlòjọ́ ẹjẹ́ àfẹ́lẹ́ ìkún nínú àkójọpọ̀ ròyìn náà ní bó ṣe jẹ́ pé àmúmọ́ nínú ibi tá a ti kọ́kọ́ dá àmúmọ́ nínú àkórí ìròyìn. Ìkànnù àwọn ọmọ Buhari ní sọ̀rọ̀ yìí níbi tá a ti gbọ́ tó sọ wípé òun mísì bàbá òun nígbà tí bàbá òun wà lórí oyè, òun ní máa ń mú kọ́ọ̀lù lé lọ́wọ́ pé ọjọ́ tí Goodluck Jonathan tó ti gbéjọba fún bàbá òun tó sì ti kí kó tiẹ̀ tó gbéjọba lẹ̀ fún officially tó ti kí wípé congratulations òun gbà pé ìwọ ni next president. Ó látọjọ́ yẹn ni bàbá òun ti mú fóònù lé òun lọ́wọ́. Ó ní ó kéré jù lọ́jọ́ kan òun máa ń gba 2000 calls. 2000 kéèyàn tó lè máa gba hello kélé tó sọ̀rọ̀ tán ìmí ti pè èmi tí mi ò gba 2000 calls gan mo ń sá fún WhatsApp. Tẹ́ ẹ bá mọ iye àwọn èèyàn tó ti send kíní sórí WhatsApp yóò fẹ́ tó 800. Imagine kí n wá máa sí gbogbo 800 yẹn, mi ò ní ráyè ṣe news, mi ò ní ráyè lọ bí iṣẹ́. Àwọn mọ̀mọ́ mi sì rèé wọ́n nífẹ̀ẹ́ mi débi wípé mọ̀mọ́ mi ò fẹ́ bá mi sọ̀rọ̀ 30 minutes. Ìfẹ́ sì ni ṣé màá mọ̀ kán lójú pé tí ń sọ̀rọ̀ jù ni. Àwọn bá mi mí náà ṣé màá mọ̀ kán lójú torí ẹ̀ lẹ́sìn mọ́ rí mi pé rí mi nídìí kí n bá ti sẹ́ndì líǹkì ìròyìn àṣálẹ́ báyìí mo tún ti sá lọ. Àfọjọ́ tí tí mẹ́sẹ̀jì yín bá ká mi mọ́. Imagine tó wá ń gba calls yàtọ̀ sí messages o 2000. Ìgbà tí bàbá rẹ̀ ti wá kú báyìí ó ní ó ní igídá ó ní ẹyẹ fò ní o láwọn ò rí èèyàn kankan mọ́. Ó ní àǹjọ̀fẹ́ kú àwọn ò rí èèyàn kankan. Nígbà tí àǹjọ̀fẹ́ ò tíì kú ẹsẹ̀ girigiri lé àǹjọ̀fẹ́. Ó lé èèyàn kankan ò pè sórí aago yẹn mọ́, èèyàn yọ kan báyìí mo ní kàn fara mọ́. Nínú ìlú àìlọ́ lónìí òyìn ọ̀yà kò ní yẹ́ ẹlẹ́ gbogbo ń tà àyà bá ní fún wa náà Abala ń bára yìí. Ẹjẹ́ àrí ìbá àyà o. God bless you and I love you. Goodbye. Ó dá ẹṣeun ọ̀gá mi o nínú Abala ń bára yé tòní lórí ọ̀rọ̀ ẹ̀sìn tá a lákọ̀ntínú pàtó náà ni ó á gbọ́rọ̀ sí síwájú sí lẹ́nu bàbá Morikas. Ṣé ẹ bá rí bó ṣe sọ sórí bí Ọ̀gbẹ́ni tó ń pera rẹ̀ ní Sultan ní ìsìn bó ṣe dórí oyè
bó ṣe bẹ̀rẹ̀ sí mọ́jọ́ àwẹ̀ ọjọ́ ọ̀tún gbogbo ọdún tán mú pé ó sẹ́yìn àwọn ọmọ history ẹ̀ o sì challenge ẹ̀ lọ́dún kan sẹ́yìn báyìí nígbà náà kò tiẹ̀ tí ń parí dàrídà ni wọ́n fi binocular owó sùn mu ni àwa kìrìsìtẹ́nì mọ owó sùn anyway particularity àbí peculiarity gbogbo ẹ̀sìn ó yàtọ̀ síra wọn ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wá gbọ́ òótọ́ àwọn àfàlẹ́ Yorùbá ti yarí nǹkan kan tí mo tún wá òótọ́ míì tí mo tún mọ̀ náà ni wípé àṣé mufti ilẹ̀ Yorùbá original wà kí ló wá dé tó jẹ́ pé jẹ̀kúrẹ́dí jẹ̀kẹ̀wù ó ní ń pera rẹ̀ ní mufti ilẹ̀ Yorùbá great àṣé mufti ilẹ̀ Yorùbá gangan wà á bá àwọn bàbá yìí gbé sókè báyìí ní ìsìn ìtàn náà ti ṣetán tán fẹ́ kán yí àwọn mẹ́rẹ̀ tán fẹ́ kán jẹ àwọn mọ́ ayé lórí ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ ní tọ́lù ọ̀tọ̀ ní tọ́lù ọ̀tọ̀ ní tọ́lù wò ọ̀tọ̀ ní tọ́lù kí kálífèètì di ilẹ̀ sàríà rẹ̀ níbi tí wọ́n ti ń dàrú kó dìímú kó yanjú ibẹ̀ yẹn náà kó fi àwọn bàbá wa lẹ́ńlẹ̀ Yorùbá àní gbà ó bá délé náà là á dà sí àní gbà àti ń wá opportunity láti gbé ẹ̀yà wa sókè kọjá ẹ̀sìn ká gbé ẹ̀yà ká kọ́kọ́ mú ẹ̀yà ń bà á dànù ká mú lọ́kùnkúndùn mi ò ní ká ju ẹ̀sìn lẹ̀ o ṣùgbọ́n ẹ̀yà ni first opportunity rẹ̀ ẹ jẹ́ agbọ́rọ̀ dáadáa lẹ́nu bàbá wa bàbá Morikas Kẹ́mi ọlá àwọn ogun ẹni ṣéwù kúkú mẹ́tọ́ máa ń lo ṣéwù fún. Sultan mọ̀ mi dáadáa lórí èyí tí bàbá wí pé kájọ́ kan làwa ń ṣe ìwà tó jẹ Sultan ọlọ́run kádàrá pé ó lọ Mọ́kà that's 2006 so èmi náà wà nínú Federal Amirul Hajj Professor Galadanchi and Professor Galadanchi bí nǹkan náà ló ń jẹ́ Gbandu Professor Gbandu ó tẹ̀lé Sultan wa àwa jókòó ń bẹ̀ aláàjì bí ó bá kú ọlọ́run fọ̀rọ̀ kẹ́ ọ èmi báwo la ṣe fẹ́ mú àwẹ̀ lọ́dún yẹn that is 2007 àwa rọra jókòó àṣekẹ́ ẹ̀yin báwo lẹ ṣe ń kà ọ láwọn ka ṣàbánu àwọn ó di 27 ok ṣàbánu tiwa náà di 27 kí wàá ló ṣe tó yẹ pé báwo lẹ ṣe mú àwẹ̀ ló wá ní táwọn bá ti ń tà bọ̀ táwọn bá dórí ṣàbán àwọn á dá dúró àwọn máa retí rírí oṣù àwọn ò ṣe bẹ́ẹ̀ o wa in gumma alaykum fakmilu al-iddata 30 yawman so bá ṣe mú rí wọ́n ṣàlàyé fún ọ so àwa ti mú kalẹ̀ o níjọ́ báyìí la máa bẹ̀rẹ̀ àwẹ̀ àwọn láwọn mú kalẹ̀ àwọn máa lọ wà ní làbá fi dìde ìjókòó yẹn ìbẹ̀rẹ̀ àwẹ̀ wá yàtọ̀tọ̀ pẹ̀lú ìgbìyànjú tá a ṣe yìí so ìbàtà tí kálukú bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ àwọn ok ọ̀dà tí àwọn bá ṣe gbìyànjú lẹ́ẹ̀kan tó bá tún mú kíní tí ó bá kọsẹ̀ tí gbìyànjú yẹn ò yọrí kò ní kó má tún ṣe tó bá dọdún tó ń bọ̀ á tún ṣe ìgbà tọdún yẹn ó tẹ̀lé àwa pàdé ní Premier Hotel nìbàdàn
communication ń lọ láàrin àwa pẹ̀lú sultan, especially èmi. ọ̀rọ̀ tí mò ń sọ lọ anybody lọ bí sultan o. kì í ṣerú yẹn nìkan ni mo tún ti ṣègbìyànjú ẹ̀, kì í ṣe lórí ọ̀rọ̀ ara àwẹ̀ nìkan tí mo ti bá sultan tá a ti jọ sọ̀rọ̀. So àwa pàdé ní Premier Hotel nìbàdàn. àwẹ̀ tẹ́ gbà last year àwẹ̀ yẹn ò tú o fún Dubai. àwọn ní kò tú kí ni la fi ń wọ̀n. mo bá mú ìwé kan jáde. ìwé yẹn àwọn morosid dẹ̀wùlí tí wọ́n sọ pé ok ìjọba ìlà rẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n sọ fún wọn pé òun ni Muhammadu Dani ó dẹ̀ confam pé Saudi for the past 50 years sígbà tá à ń sọ̀rọ̀ yẹn wípé ó máa ń ṣe wíwọlé àwẹ̀ àti àwọn mọ̀rọ́sídù tí mo wí ọmọ Lárúbáwá náà ni wọ́n but àwa tá à ń sọ̀rọ̀ yìí ní kíní wọ́n á kà wá sí amateur astrologers àbí astronomers amateur ni wọ́n máa kà á sí. àwọn yẹn professional ni wọ́n, ẹ̀kọ́ tí wọ́n lọ kọ́ gidi ni wọ́n dẹ̀ ní takasus lé lórí. so mo bá sọ ní sultan wa ń bẹ ẹnìkan fẹ́ máa ta pẹ́ẹ́rẹ́ pé kíní Abdulrahman Ahmed Ansarudeen ọ̀ni ẹ̀mí mọ̀ ń wò wọ́n rí pé èmi ṣe kíní nínú àwẹ̀ yẹn mo firework mo á sọ wípé firework inú èmi pẹ̀lú ẹ̀ta ló ń ṣe firework. o ní nọ́mbà mi, mo ti àìmọye ìgbìyànjú ni mo ti ṣe. èmi àti ìmáàmù Nawarudeen tó padà di ìmáàmù Rahman ní Ìkẹjà, ìgbà tó wà ní Nawarudeen Tẹ̀jídí ní ìgbà tó wà ní Nawarudeen yẹn àwọn máa ń lọ gba kínní ní Òṣòdì meteorological department. àsìkò tó ṣú ó lé, àsìkò tó ṣú ó wọ̀kùn, àsìkò tí ó faces òṣùpá kíní yẹn ó máa ṣe. wọ́n á dẹ̀ gba report ẹ̀ 5,000 ni. èmi mò ń yọ owó lápò ara mi tí mo fi ń ṣe, kì í ṣe kíní. mo pè ẹ́ sínú ẹ̀, mo pè ẹ́ síbẹ̀, kí ló ṣe? ó wá dé ta ní ìsìn wá ń sọ pé firework. ta ló ń ṣe firework nínú èmi àti ẹ? ọ̀rọ̀ ṣá lọ bẹ́ẹ̀ àṣà ṣẹ̀tù. kí ni wọ́n ń pè níbẹ̀ yẹn ni sultanu ti sọ pé ok nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé ẹ jẹ́ ká ṣe geopolitical zone tí Nàìjíríà wà ká fi pín bẹ́ẹ̀. so lẹ́kọ̀ọ́ ń bì òun ò ra bàínákúlà tá a máa fi wá oṣù, òun ra kọ̀ọ̀kan sí geopolitical zone kọ̀ọ̀kan. so lọ́ba ṣe Professor Gbadamansi lẹ́kọ̀ọ́ ń bì a máa lọ jókòó ṣe meeting àti Abdulrahman yìí. ok nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò ní lè máa wá sẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà tó bá di alẹ́ ẹjọ́ tẹ́ fẹ́ máa wà. ẹ jẹ́ a yan committee group tó máa lọ ṣe ìrìsọ́ọ̀dù oṣù yìí. àwọn yẹn ni wọ́n lọ ṣe kínní, wọ́n yan gbogbo kínní yẹn, èmi náà fọwọ́ sí, mo sì yan láti markaz bí kó máa tẹ̀lé wọn, máa ṣe follow up kí n máa fi gbọ́ report tó ń lọ.
pẹ̀lú gbogbo kínní yìí àwọn kọ́mítì yẹn ibi tán gbé báyìí náà kó là yẹn sí àmọ́ bẹ̀dẹ̀ ní. àwọn kọ́mítì yẹn àrójútu wọn dè ní. ok àwọn ìrùsọ́dù fálákì tá a rí àwọn yẹn wọ́n ní irinṣẹ́ tó yàtọ̀ sí binocular yìí because mo ti lọ sí Sultanate Amen èmi pẹ̀lú mufti Sheikh Abdulrazak Ìṣọ̀lá Abdulaziz tilẹ̀ Yorùbá lájijọ́ lọ fọ́tò kan wà tá a yà gbogbo bí wọ́n ṣe ń wo oṣù tá a ṣe ń ṣe kínní ibẹ̀ lẹ́kìn mo ti yà wọ́n gbé maṣíìnì kalẹ̀ tá a fi ń wo sánmọ̀ tá a fi ń wo oṣù tá a fi ń ṣe kínní mo ya gbogbo Abdulrazak náà yà wọ́n yà á nígbà tó náà ṣe èmi náà wọ́n yà mí so mo ní fọ́tò yẹn lọ́wọ́ òun náà ní fọ́tò yẹn lọ́wọ́. àwọn tá à ń wí àwọn méjì ni lọ́tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni wọ́n wà papọ̀ òde yìí òun ìyẹn ó nìkan ẹnì kejì mi ìrántí orúkọ ẹ̀ òun ló ní moon sighting website so òde yẹn òun náà ní website so website yẹn ó sọ exactly níbo lòṣùpá wà so possible láti rí àbí ò possible àwọn àrí pé ok a connect kíní èmi iṣẹ́ mi pọ̀ but ají Sheikh Abdulrazak yẹn ó rí àyè dáadáa bẹ́ẹ̀ ni mufti ilẹ̀ Yorùbá òun ráyè dáadáa ó rà máa gbẹ́ pé mutamaru mi tún wà níbì kan yóò tún lọ àwọn mi pé wọ́n ní ṣíà ní pé ṣíà láti jọ ó fẹ́ sọ mí nù ní ẹ dákun ẹ fa àwọn ẹ̀yìn lẹ̀ àwọn tí ó ríran so bá di pé àwa but kí ní wẹ́bsáìtì yẹn mo ní kọ̀ǹpútà ń gbà yẹn dáadáa yóò sọ tí wọ́n bá ti gbé sí báyìí ìlú báyìí ó lè róṣù ìlú báyìí kò lè rí ìlú báyìí kò ní rí ìlú báyìí kò tiẹ̀ ní hàn rárá ń bẹ̀. ẹjẹ́ a máa tẹ̀lé gbogbo orú báyìí ó ti fi hàn wá Ọlọ́run sì sọ pé a lè lu àwọn mímọ̀ ìràwọ̀ yìí tí a fi nínú Al-Qur'an tó sọ pé illa bi shiqqil anfus wa yahmilu asqalakum ila baladin lam takunu baligh illa bi shiqqil anfus wa bin najmi hum yahtadun. So ìyẹn nǹkan tá à ń ṣe ń bẹ̀ tá à ń lò ń bẹ̀ ibi tí mo fẹ́ lọ tí mo dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ yẹn gúnlẹ̀ sí ni pé ṣé fẹ́nu là ń lò ní ṣé mímọ̀ là ń lò bẹ́ẹ̀ ni mímọ̀ nìyẹn tá à ń lò yẹn pẹ̀lú àwọn ọ̀dí àti ishtihad là ń kó sí là ń lò ẹnì kan ò lè jókòó sí kọ̀rọ̀ kan kọ́kàn máa wá sọ wípé kó máa dájọ́ pípa lórí kíni àbáwọn kan tí ó jókòó síbi ó lè ṣe ìṣèhádì ẹni àìlè ṣe ìṣèhádì yẹn ìyájú ọ̀rọ̀ lẹ̀ fáwọn tó lè ṣe kí wọ́n ṣe má fọ́ọ̀sì wa wípé ẹ gbọ́dọ̀ tẹ̀lé lágbájá. فإذا لم تر الهلال فسلم لأناس رأوا بالأبصار
àbùsọ́ọ̀rù làwa fi rí bẹ́ẹ̀ ni gbogbo èèyàn kọ́. wọ́n ń sọ alámútárà lè hìn lálàbàṣà lè o. ìwé orí yàjọ ọ̀rọ̀ lẹ̀ kó gbà fún àwọn tó já sí pé wọ́n rí. ní òun náà ṣe ìra àwọn òbílẹ̀ abúsọ́ọ̀rì. o ní ẹ o ní mímọ̀ o kí ló ń ta pẹpẹpẹpẹpẹpẹ káṣá yìí pé mò ń sọ̀rọ̀ káṣá yìí pé mò má sọ àwọn èèyàn nù